إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. اللهم رب جبرائيل وميكائيل وإسرافيل فاطر السماوات والأرض عالم الغيب والشهادة، أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون، اهدنا لما اختلف فيه من الحق بإذنك، إنك تهدي من تشاء إلى صراط مستقيم. وقد قال النبي صلى الله عليه وآله وسلم في حديث الجماعة: إنما الأعمال بالنيات، وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها وفي لفظ يتزوجها فهجرته إلى ما هاجر إليه. أنكروا سيدكو ليتي أجندوك فلما بالك يولا لوريا أوري إما تصفوا أوري يقومما أما أوري تصفوا لوري إسيس أتي إوادين قويس إليتي أن بالله بالك الله سبحانه وتعالى كسلك وريئي لكوان وعفوا، وأن يجنبنا مضلات الفتن وبوا قل قلوا النوتي ومن سسبب السنة. قال الله بالك لما سأسوك القوامة أترى لكم إكي الله بوا الله بوا أتيبكم فون النبي محمد صلى الله عليه وآله وسلم بس ترى فالنبي ترى فان رالي بلا صحابة أتبقى أن تبت لي وجون سلم محمد صلى الله عليه وآله وسلم أن بيالون كما يوانا كون يجولوا ريالي لا يأتني وجو بين القيامة يجكو واجتني يسي أجو سبت يوم السبت أجو كي سنين ربيع الثاني وسوالي كي أني أوام مسلمي قدن 1446 إلي جي وسيدي أجو كي جلا أكتوبر تسي جو ولي كي أوا 2024 ونيو مجي جو كو ألي كي أني
eléyìí tó jẹ́ pé irú ìjòkó alákọ̀ọ́kọ́ tó gùn òun náà lélẹ́ iná jẹ bẹ́ẹ̀tọ̀ sí ìjòkó tànà àti tìjẹ ìta tó jẹ́ pé àsìkò péré ti la láǹfààní àti ìfìsè. A nírètí pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ọba àlìgẹ́lá pé a ń rìnrìn àjò tí ó pọ̀ lórí àwọn tó wà wájú wa níbi ọ̀rọ̀ ńláńlá tààlà ń bẹ ọlọ́run kó má sí ní ọ̀rọ̀ ńláńlá mọ́ ọlọ́wọ́ láyé àti lálùkẹ́yọ̀ mọ́ nípa ntí qaida Sheikh Ali Al-Halabi tó kó sínú àtàwọn ọ̀rọ̀ tó súnmọ́ nípa ìyapa nípa wọn. À ń bẹ ọlọ́run ọba àlìkẹ́lá kí ó má sá fi ọwọ́ tọ́ hàn oníkálukú wa ó sì ṣe títẹ̀lé rẹ̀ ní ọ̀rọ̀ fún wa. Ó já àìdẹ́ntífáì ìrọ́ àṣìṣe kí ó sì ṣe ní ọ̀rọ̀ fún wa láti lè tẹ̀lé. Léyìí tá ń bẹ ọlọ́run bákan náà ó tún àníyàn oníkálukú wa sí àti olùsọ àti olùgbọ́ ní àsìkò yìí láwa tá a máa ń sì ń fọ́lọ̀ wa ni àti ní àsìkò míì ọlọ́mọsà tún àníyàn oníkálukú wa sí. Ẹjẹ́ tún bẹ̀rẹ̀ pẹ̀lú kọ̀sídà wa tí akàlánà àti bayájẹ ìtakọ́ nìyẹn. قال صاحبكم غفر الله له هنا نلتقي نسطو على كل ظلمة بنور الهدى والعلم من كل وجهة ونقذف بل نقضي على كل شبهة بنقل وعقل بل بعلم وحجة يعز بنهج الوحي صاحب سنة يضل بلهج رأي صاحب بدعة يضل بلهج رأي صاحب بدعة تعالوا معي وخذوا على كل فتنة وقاعدة تولي الورى كل محنة وقاعدة تولي الورى كل محنة وهيج لسوء في الراغبين بدورة سيتلى بها القرآن من كل سورة سنتلو بها القرآن من كل سورة أو استمعوا أو تابعونا بهمة على بعدكم بل قيدوا كل درة على بعدكم بل قيدوا كل درة كسبوا وفي أن تقوا منا حديثا بحزمة وعوا ما حوى ذاك الحديث بعزمة إذا جاءت الآثار منها بكثرة فكونوا إليها راغبين بقوة وردوا علينا إن أتينا بشبهة ولا ترفض الأقوال تأتي بحجتي
ولا ترفض الأقوال وردوا علينا إن أتينا بشبهة ولا ترفض الأقوال تأتي بحجة ولا ترفض الأقوال تأتي بحجة فمن رد قولا صائبا ملء حكمة فقد مسه القهوى من غير نية خذ الحق منا إن أتاكم بحركة ورد الهوى إن حل فيكم بزهرة ولا تدعوا الأهواء من كل جهة بقول وفعل أو بصدق وفرية بقول وفعل أو بصدق وفرية وعودوا إلى نهج طويل وزمرة على أمرك وحيين في كل أعيد البيت وعودوا إلى نهج طويل وزمرة على بهدى الوحيين في كل أمة على بهدى الوحيين في كل أمة هم السلف المرضون قاموا بسنة وماتوا عليها لم يهلكوا ببدعتهم وماتوا عليها لم يهلكوا ببدعتهم إلى الحق ندعو لا إلى شر فكرة وقومية في الدين أرواح المسلمة فمن عنده الحق البواح لحجة أطعناه منقاد منقاد أطعناه قائلين ضمة ضمة أطعناهم قادين من دون نخوة نرى الحق في منهاجنا خير قرية وكم يحتفي بالحق صاحب نهية وكم يحتفي بالحق صاحب نهية فيا ربنا للحق تهدي برحمة ذوي الحق في الدنيا على خير ملة ذوي الحق في الدنيا إلى لكم إلى لكم متوكل بجبلكم لولو أتوسدي فيا ربنا للحق تهدي برحمة ذوي الحق في الدنيا على خير ملة على الله إليك جنيلة ذوي الحق في الدنيا
الدنيا إلى خير منك فحبب إلي الحق في كل لحظة وزينه في قلبي لدى كل وقفة فحبب إلي الحق في كل لحظة وزينه في قلبي لدى كل وقفة فحبب إلي الحق في كل لحظة وزينه في قلبي لدى كل وقفة وزينه في قلبي ووفق أبا عبد الرحيم لسنة يموت عليها مخلصا دون ريبة يموت عليها صادقا دون ريبة ووفق لنهج الحق في كل الخطوة جميع أعصاب حيلي وأهلي وعطرتي ووفق لنهج الحق في كل خطوة جميع أعصاب حيلي وأهلي وعطرتي جميع أعصاب حيلي وأهلي وعطرتي صلاة وتسليم على خير خلق صلاة وتسليم على خير قدوة صلاة وتسليما على خير قدوة وآل وصحب بل على خير أمة وآل وصحب بل على خير أمة عبد الله بوا البر الرحيم الرؤوف الكريم أونتي أجدوا لنا أونتي أصفوا lede arawa lede awon meyawa olo musa je ki o gba ninu ayo kaluko wa bi to re wa oni ko je pe en to je oto oni yan da mule lori mo le yan se gbe je lori olo abbi rabbi asma'ikal husna wa sifatikal ula wa antal barrur rahim al jawadul karim olo ndakun masa fi gbugbu asipo nge itin di oto ninu gbugbu igbesi aye wa gbon ta ba wa lori e lori iru oro yi ato oro mi ti o se dede iyonu re olohun o se dede ilana re olohun o se dede ojo ona nabi muhammad sallallahu alaihi wasallam ti o ba agboye awon olori ere ti won sanwaju wa si sunam lawon sahabi atawon ti won tele won ti o ba won Allah da ku masa kowa mazi ya fi kana le lo si bin to ba ti re Allah to ba ta nabi mu to si bala na wa le ni dali yon do Allah ba liki ola Allah ti fun wa lasiko yo ba fi al barkasi ninu awon muqaddimati oropo nbe oun ni muqaddima eleke jo ti afẹ́ sí ojú ewé rẹ̀ yìí bá a ṣe sọ ànífò já sí láàyè jùzú anájà aláxìláfánà fẹ̀gáyìrìnà sábàbán ìlàtìláfí bẹ́yìnà wọn lọ sí sẹ́ẹ̀ni kọ́díkúlọ̀mù wa sátìtà ẹni tí ó máa kéwú nísìn ibi tí ó ti ní pọ́blẹ́mù kọ́ máa pé àti líìsì àwọn tá a láfẹ́ sọ
at least àwọn tá a lafẹ́ sọ. À ń bẹ ọlọ́run ọba àdìkíọ́lá, gbogbo àwọn tí a ń sọ yìí, mọ́sá sí ní ìbàlẹ́jọ́ dáadáa fún aláàkúyàwó mi. Mọ́yá ó lè wò mí kí n padà béèrè lórí rẹ̀ ká tó kú léni àbí nígbà mi. Súrọ́tul Hajj, assignment ni o, lórí àwọn irú ọ̀rọ̀ àhán tí a sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà mi. Àyà nọmba 3 àti nọmba 4, mọ̀dú àríyànjiyàn náà ni o. Ìran àwọn olọ́lọ́wọ́ ọba àdìkíọ́lá ń bá wí ẹ̀ṣiṣẹ́ lórí ẹ̀ wá. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rí gbogbo tẹ̀síìrì wò ẹwo tẹ̀síìrì omi kẹfìrì lásán. Ìran àwọn olọ́lọ́wọ́ ń bá wí bẹ́ẹ̀. Súrọ́tul Hajj yẹn ẹ̀wẹ̀ láti nọmba 8 dé nọmba 10. Ìran àwọn náà ni ọlọ́run ń bá wí. Súrọ́tul Hajj náà là ń sọ àkọ́kọ́ 3 to 4. Ẹni tí ma ń sàríyànjiyàn tára rí balẹ̀ ó ní irú ọ̀nà tó jẹ́ ńbẹ̀ yẹn tọ́lọ̀ ń tábùkú rẹ̀ tó ti sọ àbọ̀ rẹ̀ kó léwu. Ìran àwọn ni táàfin máa bi tí èèyàn wà nínú ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí. Ẹlẹ́ẹ̀kejì ni Súrọ́tul Hajj ayah 8 to 10. Ìran àwọn lọ́ba mi tún bá wí lórí kó múná fẹ́ sàríyànjiyàn. Kò fẹ́ fẹnu lílẹ̀, kò fẹ́ sẹnu rẹ̀ nídìí síbí, ó fẹ́ dá sí ní ọ̀rọ̀ nípa ẹ̀sìn ọba dẹ̀dà. Ìran méjèèjì yẹn ẹ lọ ṣiṣẹ́ wa lórí ẹ̀, ó kéré pátápátá ẹ̀ bá ti ẹ̀wù tẹ̀síìrì, ẹ̀wù kí nìyẹn tẹ̀síìrì ìbìlẹ̀ kẹfìrì. Lẹ́yìn eléyìí, ìyẹn kà jẹ́ assignment fún wa. Al-Muqaddima Al-Thamina. Àwọn ìwọlé ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹjọ rẹ̀ òun náà ni a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣègbìyàn lórí ìmọ̀pá kọ́ àwọn ẹ̀kọ́jọ ìmọ̀sẹ́ndì àwọn mọ̀kúláǹt lọ́dàkùn mọ́sàbà àsánwó ẹlẹ́sìn lórí. Bọ́n sì wọ́n ń bọ́ akójọ tí wọ́n ń ṣèǹdì ẹ̀ dàkùn ìmọ̀jẹ́ ṣòfò. Tí ó bá rí gbóhùn orí àwọn nǹkan mí kọ pé ọmọ kọ́ àwọn tí ẹ kọ́ hákọ́ máa hà tó dórí àwọn tí wọ́n ń ṣègbìyànjú lórí àwọn orin tí wọ́n ń ṣe lọ́jọ́ lóríṣiríṣi lọ́mọ àwọn àsánlẹ̀ sọ lórí. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹjẹ́sẹ́ tí gbogbo ọ rí ọ̀nà ọlọ́run lé lórí tí yóò jẹ́ sábàbí dáadáa fún àtúnṣe àdáwọ̀ sẹlẹ̀fẹ́yà wàlùkọ́bọ́ àlẹ́hàn ìfitnà àlùkọ́lẹ̀fẹ́yà. Tí ó sì jẹ́ pé ọ̀pọ̀nà fìtínà tí ó gbẹ̀yàn dí wọn kó bá ń tí ó ṣáwájú. Mùkọ́dìmọ̀ ẹlẹ́ẹ̀kẹjọ gẹ́gẹ́ bí a náà ṣe mọ̀ pé ó ti wà lọ́wọ́ wa ní ìtafẹ́ discourse mo ní pé alkẹ́dì mo fi dá àwọ̀ tí ì lọ mọ́ ìmọ̀ parọ́ níbi ìmọ̀ pé ní sójú ọ̀nà ọba dẹ́dà. Ìfi irọ́ sí orí ahọ́n àbíbi gègé tí yẹn fi ń pọ̀ nǹkan níbi tí yẹn ti ń pè àwọn èèyàn sọ́dọ̀ ọlọ́run ọba ọ̀tọ́ ibi tí yẹn ti ń pè yàn lọ sọ́dọ̀ ọlọ́run tó jẹ́ pójú ọ̀nà rẹ̀ òun lójú ọ̀nà ọ̀tọ́. Ìmọ̀ parọ́ níbi ìpèpè sójú ọ̀nà ọlọ́run ọba àdìkíọ́lá jẹ́ pé tíra rẹ̀ tí yẹn ó fi sẹ̀rí tíra ọ̀tọ́ ni. Ìmọ̀ parọ́ níbi ìpèpè sójú ọ̀nà ọlọ́run ọba àdìkíọ́lá jẹ́ pé ànábì tí àlóhun ló mú wá tá a máa kó tí ọ̀rọ̀ rẹ̀ ànábì ọ̀tọ́ ni. Ọ̀sùlù ìfitẹ̀ni kò lè hà. Gbogbo fìtínà tó bá wà nínú dáwọn ìpìlẹ̀ rẹ̀ nìyẹn. Al-Aṣlu fil Báb wa hunaka usul ukhra. Ìpìlẹ̀ tí a gbára lé àwọn ìpìlẹ̀ pọ̀ nínú Al-Qur'an al-Karim lórí pé ọlọ́run ò fàyè gba kí a fi rọ́ọ̀sì dáwà. وقول ربنا تبارك وتعالى يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
يوم تفسير آية إلى وفاء وصف وقنقي أبو بكر عمر رلون باوي وصف وقنقي عن صحابي النبي رلون باوي سيكويلني أسيو بادي دوانقي يا أيها الذين آمنوا إكويلنا لني طوان كلمي تلي يا أيها الذين آمنوا وقوينتي نقبو لتطو وقوينتي نقبو تطو اتقوا الله أبير الله وكونوا مع الصادقين أتبقى ما هو كلهم وين تجاني وطا وهذا الوصف متعلق بكل مظاهره وصوره يروين طالما يروين وين يطوي أسوما ببنتين كوطا وانتا جاني وطا في الاعتقادات نبي أديوكم وجن يطوق في الأقوال نبي ورتيونسو وجن يطوق في الأعمال نبي سه وجن يطوق في الظاهر والباطن أتينوا تدينوا أن يطوقوا قلوا هاي لدى وقبا سنكوي أعوان ينما بقلوما قلوا بجاكوي قلوا لنا أخص صفات الأنبياء والصدق لنا هو هو السير يوان نبي الله tafi gbọdọ gba ti won mu wa ninu awon isambe oni ko lo to ni won wa yantafi anhum jami'an al-kadhib bubu won pata o se ni zafi roro yin mu ipile nan lai ani ju juma ile ni soki wa fi adi fi al-hadith wal ahadith kathira kal ayat bi kathra ipile ninu oro nabi wa muhammad صلى الله عليه وآله وسلم بقى لو أتنيك بسوء مسلم وا أجو وقان أجلو كتاب البر والصلة والآداب بجوما حديثني تي كنا قيامة هذا رواية بيتين كيو تي بي أبي بيتي هانوي حديث كتاب البر والصلة والآداب باب فتح قبح الكذب وحسن الصدق وفضله ابتداتي ما بوان تاتي رادي زان سو بو سي واني نو سو اي مسلم اتي تاني ما كاجادي ا كانجلوس بي كاكان افي دارا وليكو كي با في سي رودو لاسان كي با في باكي سي لاسان افي ساتو سيارا اسي في فاينما أسفل سورة أفل سورة ما كن ينتي من أقوله أتيري أما أتيري باب قبح الكذب وحسن الصدق يعني صنم بني وحسن الصدق وفضله يولي أورو تيفل سورة buburu jai aida ti o je ti ro aida iro aburu ro ati dida oto ati ola ti nbe ati wa ri mo e jeri e wa so number fun ba jeri nkan jeri bo number kino two thousand six oh seven. حديث مسلم لكن بواني حديث متفق عليه من بين البخاري من بين مسلم. سوري حديث يسوس وانتو اللي فوجي جالو دو عن ياري أتين تيو جاسي لو دو لون إنه أيتو فلو wọ́n wá ṣe santo wá wọ̀ tó fi jẹ́ pé tó bá tún á ti wọ́sọ póun ṣe dáhùn ó ti dáhùn ju gbìyàn lọ ọba kì í sára torí wọ́n lọ́gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ta ní eré ayẹ gbogbo mùsùlùmí ọlọ́rọ̀ rí lọ́gbọ́dọ̀ ṣe santo dáhùn dáhùn nẹ́bí sọ yìí torí ojú ọ̀nà àlìjẹ́nà àtòjú ọ̀nà nánà ojú ọ̀nà àlìjẹ́nà òun ni asidq òótọ́ ojú ọ̀nà nà òun ni alkẹ́dìb òun ni rọ tumọ̀ ajẹ́ gbogbo àwọn mùsùlùmí lágbọ́dọ̀ tọ́ èyí tí ó lè dé wá sí
aljanna aje pa dan pe wa ana bodo julo to julo won bodo pe wa pelu oro won bodo fi iro se da'wa muslimu tay hadith wala koko hadith muttafaqun alayhi bukhari at muslim ona ni gugu hadith yoku bo abe ka gugu atorofo re الإمام مسلم بجد بسنده عن منصور عن أبي واهب شقيق مسلم شقيق ابن سلمة عن عبد الله أي ابن مسعود حديث عبد الله مسعود قال قال رسول الله صلى الله عليه وسلم إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة وإن الرجل ليصدق حتى يكتب صديقا وإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار وإن الرجل ليكذب حتى يكتب كذابا إتما أبابوري pelu riwaya ile ti o ti la fi ku kankan on sala muhammad sallallahu alaihi wa alihi wa sallam so fun pe itin je oto ni gugu ona ti o to tuma si ta ti to ka si lai pe ninu aya o man samana ya lo si bi dada ni gugu tin je dada na ni yo samana ya lo si be ti dada ba ti wa wa lo ya wọn ni tí ó lé ìdíyàn lọ sálẹ̀ náà àti pé dájú sáká ètí ń jẹ ìrọ òun ló máa ń ti ni lọ ó máa ń mú ni lọ síbi àìdá ìwàkiwà ọ̀rọ̀kọ́rọ̀ nǹkan tí ọ̀dá tí ń jẹ́ wà pòkè ìwà ẹlẹ́sẹ̀ òun ni ó ti ni lọ síbi iná ẹ wá kí èsì kankan níwájú àtìlẹyìn anábì ni pé léèyàn máa ń se ìsòótọ́ lọ ìsòótọ́ lọ bí wọ́n sì padà kọ́ kalẹ̀ lọ́dọ̀ ọlọ́run lọ́dọ̀ọ́tọ́ nìyẹn bí èèyàn bá wọ́n jẹ́ pé irọ́ ló yàn láàyò tí ọjà wọ́n mẹ́ bí wọ́n sì padà kọ́ lóporọ́ nìyẹn ayé ò máa máa pe òpòrọ́ rẹ̀ lọ́lọ́ọ̀tọ́ àkọọ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́run ni pé òpòrọ́ ni ayé ò máa máa pe olóòótọ́ rẹ̀ lóporọ́ àkọọ́lẹ̀ ìtọ́ ọlọ́run tó ju gbogbo tiwa lọ òun ni pé wọ́n máa pè ní olóòótọ́ ni ọlọ́jọ́ pé hadhihi al-kitaba al-ilahiyya àkọọ́lẹ̀ ìtọ́ ọlọ́run yìí ni ẹjọ́ tóbi lẹ́mìí wa kìí ṣe táwọn èèyàn ń kọ nípa yín àbí tí wọ́n ń sọ nípa yín hadith yìí náà ni àfọ́ àwọn muslim tó gbé wọ́n ní tọ́rọ̀ fún mi pẹ̀lú àlékún níwọ̀n bá لَنَا مَنْصُورُ كَانَ عَنْ أَبِي وَائِلٍ عَنْ عَبْدِ اللَّهِ ابْنِ مَسْعُودٍ نِنَا فَانِي جَامُو تُرْكِ الْحَدِيثِ نِي أُجُو نِي لَكِي جِي تِي تُو تِي مَا مَا بِي سِي مَا مَا آفَا تُو مَا كِتِي فُو مَا كِتَا لِي لِي أُجُو نِي لَكِي جِي تِي تُو كِي عَبْدُ اللَّهِ يَا عَبْدُ اللَّهِ ابْنِ مَسْعُودٍ عَنْ فَانِي كُو بِي جُو نِي كِي جِي وَا إِنُو نِي عبد الله بن مسعود قال قال رسول الله صلى الله عليه وسلم ان الصدق بر ادو اغبكاله ان الصدق بر قال له ما مسلم لي داجي داجو تو اون غاني دادا وان البر يهدي الى الجنه dájúdájú dáadáa máa ń sa mànàyàn sátọ́kùn yẹn lọ sálìjánà ni wà iná abdalaya tàhárọ́ ọ̀sẹ̀dọ̀kọ́ ìlàyà tààrọ̀ ṣẹ̀dọ̀kọ́ wọ̀yá àmàdà ilẹ̀yìn wọ̀yá sódà wọ̀yí fọ́dẹ̀lẹ̀ dájúdájú ẹrú kò ní ipò lẹ́ni tó jẹ́ pé dájú sáká yóò máa sẹ̀sán ìdí ń jò tọ́nu ayé rẹ̀ yóò máa sàmójútó rẹ yóò máa sàkólé kan kó jẹ pé òótọ ni ó máa sí ni ó máa sọ ní orí rẹ ní lọ bí pọ rẹ hatta yuktaba inda allahi siddiqa a jẹ pé tafsiru hatta yuktaba siddiqa
hadithi jama kwa inda Allah lazina alkitabatu alilahiyya sadri tuma katubi toriku miwa yufassiru ba'duhu ba'du bi qur'ani ziman turama bayli haditha nabi muhammad nasikini ziman turama bi Allah akole wa Allah dhoreti imam mujtu iluto kwa ni hii uluto ni inni utoli wa inna alkadhiba fujurun atikwe yoroba kana daju saka aidani iwabuni wa inna alfujuro yahdi ila nar atikwe daju saka antinja aidani iwabu watuburewa wani umatini losibina kere kere diye diye ni umatini Allah wa inna alabda la yataharro alkadhiba hatta yuktaba كذابا هذا اسلوب الايجاز هذا اسلوب كني الايجاز وقتي انت سوجه حتى يكتب عند الله صديقا اجي حتى يكتب كذاب اي حتى يكتب عند الله كذابا لكن اوجز هنا لدلاله ما تقدم عليه ajgejere won so tan yayin ola pin to ti wa ni waju ko inna allah o ti tokasi ibe yo sima se sa sakole kan ni tin je ron na ni enu aye re ti o fi wa la ko le lodo olohun pe opore dani kosi ore ni be yin awon eyan fun o to je ni tolohun yi abuku kan kan le kan to ba je ni eyin lodo olohun awon eyan bo a ma bu o نقاري بس وانو ساي مسلم باسم كا طرف مي وجونا اما كيو تشينج دي عن الاعمش بسنده عن الاعمش سليمان ابن مهران عن شقيق نلان فاني كون بجونا مي وا شقيق لي اي وان سو كوري ni tori gbala kokko ma pe ni kunia abu wail abu wail ele jama ko ni shaqiq ibn salam olo je pe kama pararo ro bayi ko ma wo tiyan adu ala ma sifu awon fa ma npare ko ni ori siri si na ma fi so ko fi le yeyan ni qur'an se ma npararo kama fi lawi jari kusisi ona je qur'an yo gba parare e ri tuma ka ti se kini tí ó tún lé kó tí ó tún yàtọ̀ náà àdífò abdullahi masoud yìí kan náà ni abdullahi bin ni abdullahi kọ́lọ́kọ́lọ́ rasulullah sallallahu alaihi wasallam ẹ wá gbọ́ wáyò alaykum bisimilahi ajá bí kìí ṣe labari nìkan náà fún wa ishtamal al hadith al khabari wal amr ilé ìjà wa mọ̀mọ́ bí kìí ṣe kọ́ńkọ́ sọ pé òótọ́ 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 orí báyìí irọ́ orí báyìí ẹ gbọ́dọ̀ lónìí tẹ wá fẹ́ jèrè يا عليكم بالصدق عليكم بالصدق اكو يا فيها تي تي هاتله الي نقها اكو يا فيها مسلمه تتقوا الي نقها عليكم بالصدق انا بني تولا سيني او اسونا يا لو يي لوري او ددان لي يي لوري او اي يجب عليكم الاخذ والامساك بالصدق والعمل به والقيام به ndinjoto edima ni gbogbo ona fa inna sidqa yahdi ila albir izati o to man si ni ati so yo man sa man lo si kini e dada wa inna albir yahdi ila aljanna dada ni o di ato kun lo sa aljanna wa ma yazalu rajulu yasduqu wa yataharra sidqa hatta yuktaba inda allahi صديقا هرك الي واجمع علي بيقول حديث يكوب اقلوب سينو ده ما زياده اتاليكو بي اوم داينيا ايرو كان ايان كان لكون لوبيني كوني يا كوني بو تي اون دو لوري اوتو تي سين سيساري تي ان تاكولي كان ري تي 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 او في وا نينو اني تي اون كول ني اني اوتو لودو نو وإياكم والكذبة أبي الإغراء والتعذير وإياكم
والكذب اتيبي بكنا اسورو اجنسي يرا ني غبو انا تي اسوما يرا فان الكذب يهدي الى الفجور وان الفجور يهدي الى النار وما يزال الرجل يكذب ويتحرى الكذب حتى يكتب عند الله كذابا سالي تراي كاكا لوريو اجا تراي الي ايا ايما باكيو عليكم بالصدق نعم فان الصدق يهدي الى البر وان البر يهدي الى الجنه وما يزال الرجل يصدق ويتحرى الصدق حتى يكتب عند الله صديقا وإياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور إن الفجور يهدي إلى النار وما يزال الرجل يكذب ويتحرى الكذب حتى يكتب عند الله كذابا الحمد لله تاباجيري ككني جوكو يتوجني لو فلله الحمد والمنه اتي هانو اي ودا سباي هاماو الو قوقا ماو الو تو قاو الو فيسنو دتي هاو يرون داو ام فيلا ما جوكو يني نو ما قصدو ان تي يا وين كاسو ام ياما eri lanse la fu se eri la na igbe kale fun la lafia la ona ki won se man correct won tan ba se mistake because eri ju gugu everybody lo bo gugu la lori da le won lori won ama eri ju ori lo eri ma dari ori won walillahi alhamdu wal minna barakallahu fikum ateri ipile lanla ninu alquran gugu awon ipile yoku na nbe to tele أدريك بلن الله كنا إنه الحبيب المصطفى صلى الله عليه وسلم لوري قتكي وطو لوري أبورو إيرو كوني يوري اللو جيجي أبا قتو بكي وابا يقول كي بقو فتنة تبا بي على إني جمع كي عديس يتجو كوي يقول بقو فتنة دعوة الكذب نفا والكذب أنواع متعددة to ba bol ni biran kan o le ma bo biran bi olo ama san o ma tojo ara re emi ma da ma ara mi emi ma tun ara mi se iparo ninu da'wa oun ni pile gbogbo fitina ejo kinu won pe nyaro ol masala ye la paporo yal kadhibu huwa al ikhbaru an ash-shay bi khilafi ma huwa alayhi عمدا كان او غير عمد اللي لا من يوي كيس اي عمدا كان او خطا اي سواء اكان عمدا او خطا اقمارو اولي ماما بارو اقمارو اولي ساسيسي تيو جيبي رول لورو تسوكلاي لاي سيبان تريتي الكذب ضد ما فعل حديث ابي كلام ابو ني اصول الفقه ان في درس اتباب له ويا كاتب بن تنبي ني روي باين الي كوجو نورا وان تو بنا وان اساجو وان اقبل النووي تكلم عن هذا التعريف في عده مواضع عند شرحه لصحيح مسلم كيزونا كان كيزونا ميجي كيزونا متا ني النووي لو تي سلاين تي وان بي ني يورو ó sì jẹ́ á mọ̀ pé àwọn míì sọ pé àfi kó jẹ́ pé èèyàn máa mọ̀ papọ̀ tó jẹrọ ó sì jẹ́ á mọ̀ kí lánàá àdì súnà ọ̀rọ̀ rẹ sí kọ̀rẹ́ǹtì ọlọ́jọ́ kí nínú àwọn afọ́ àtọ́mọ̀ ń discuss ìyọrọ púpọ̀ jùlọ tí wọ́n kó ọ̀rọ̀ wa
نما با حديث نما با يقو حديث دي بي الوضع والوضع اي بارما النبي اتاو قرو اي بلانو ني ما ني با حديث ما سورو ني با انتي وان بي ني يورو اتنيرو ولو جا بي اون افال ني ني وان ني اساسو اورو اتوني كان سو بي فلان يكذب اتوني كان فلان كذاب اتوني كان متهم بالكذب وان كي سانري يان بوبو ني on tun mo pe definition yoro gbogbo igba ti en ba ti mu information wa to yato si bi nkan se ri yoro ni oba mama mo pa suji yo en oba mama mo pa ole ya gege bi oro ti mo ninu awon ta to pe ta kan dada ninu sahih muslim fi muqaddimati as-sahih so ke se ri ni we annabi man kadhaba alayya muta'ammidan kisi eri ni fun definition pe tan pe ni ro ni ti yan ma ma pa gbogbo nkan ti yan ba ti so nipa re le yi to je pe bi khilafi ma wa alayhi fi ard al waqi to ti ya pa si bi nkan yen se ri ni ti wan pe ni iro ni ohun fa lori awon afa jo awon afa wa wọ́n lè sọ pé kádàbà fulani ìtàgbà lè wò ní àkọ́kọ́ ìkádàbà fulani lágbájá pààrọ̀ ìtí wọ́n gbà lè wò ní pé lágbájá sí mistake idan falkhoto min hadhi iljiha ala alqismain alkhoto al'amdu alkadibu al'amdu afwan alkadibu al'amdu walkadibu alkhoto وان شئت اضفت فما وصفت على سي اضافه على ان الكذب والعمد وصفا يرى تجتي امام با ها بلا شك اليس لنا اليس لنا الكذب يرى لرويه رويه اوري بي او سي سو اما الخطم تجتا سيسي ابي غني كذب عمد abi kadibu khotoi oni mo gbalewo lai ko iwe o le se idofa re o se le se wasfu ikini keji ni otuma al kadib kese ya ordinary le pe al kadib je akhto afi lugat al ijaz lasan la pa kon ti oro otuma nigba ta ma se tarif to la lafia oni te ma ti so nkan to yato si bi nkan ye se ri yuqalu lahu kadibun وان لم يتعمده القائل وما كان كان يعني يرو نينو فوي نينو ايديلا ما تي شريا اسلام وصل قال لي لوري وكلير وي يابي طيب تي يبا تي كلير يو جا ما كو تا في ديسكوس لوري الكذب في الدعوه الى الله اصل الفتن كلها اما بارو نبي يبيغسو جون الله بالي كده òun ni pèlè gbogbo fìtínà ọ̀rọ̀ yẹn kẹnu ju tá a gbọ́ yìí lọ ní tí ó sì kàn ún kálukú yóò fura sí bí ó sì ní kàn ún èyí tí ó jẹ́ tẹ́sẹ̀ ń bẹ̀ lásán o kìí sì tó yẹ pé tá sì sí torí mistake yẹn bá ṣe ẹ̀bá ló pọ̀rọ̀ ni ní táwa mọ̀ ni pé ẹ̀yin lẹ̀ máa bá sì máa ń lo mọ̀sọ́lá ọ̀rọ̀ ó ṣe mistake ní rọ̀ yìí tẹ̀yìn ń pè ní rọ̀ tẹ̀fẹ́ fi bá lóko jẹ́ àwọn olóòótọ́ máa ń ṣe ìyàtọ̀ láàrin kan wọn ninu iwole oro leyan won ti siwaju pile as-sidqu khulqul abrar wal kadhibu khulqul fujjar wala timu hadith an-nabi hunan fal nusus ash-shar'iyya mutadhafiratun fi at-targhib fi as-sidq wa dhikri fadailihi wa thawabi wa muta'adhidha fi at-tarhib wa at-tanfir min al-kadhib wa dhikri radaili wa iqabi الصدق خلق الابرار لما صدق اوني وان وين ري اولوجا بان النبي اولو ني نمبر 1 تي او تي لوري والكذب يرى خلق الفجار يوان وين بين فالنصوص الشرعيه متضافره في الترغيب في الصدق وذكر فضائله وثوابه
aimay aya qur'an aimay hadith bam lo pa wali awo lo gbe na wa mo to so mara won se ye kin ta ma ri be tolorun so abi ta nabi so de ke olorun se wa le joko koro ka wa ni bi o to ka mo so to ko si bo zile ni wa la do tori ajo kan ba ti o wulo ti o ma wulo laye yawma yanfa'u الصادقين صدقهم انت لا يقولوا فما لا سنية لأن الصدق يهدي إلى البر وعن البر يهدي إلى الجنة ني أجا قنبو يوم ينفع الصادقين صدقهم أجا ونكو ماريتي ما في رقم روري يوم يسأل الصادقين asakin awon afa ni ki to baye gbolohun o be lohun tan so to nipa o to ti won so yo to question won oporo dana lodo olohun gan oporo si agba ko lodo olohun oporo ro na gbe lodo olohun ko mo wa je ro la so iro esin iro ko pe mo npe yan so bi esin iro dawa ah ma ko le o orisisi e ri lo wa tó ń ṣe wọ́n lókòkòrò òótọ́ tó ń sọ àwọn láti mẹ́mẹ́ àtẹ̀sán rẹ̀ wọ́n mú ta àdídọ̀ fìtọ̀rọ̀ híbọ̀ wọ́n tẹ̀ ń fi rìmìnà kẹ́lẹ́ wọ́n ti kiri rọ̀dá ìlìhí wọ́n ń kọ́ bẹ́ẹ̀. oríṣiríṣi àwọn ẹ̀rí náà lọ́wọ́ lápá kejì eléyìí tó ń lé wa sá tó ń dẹ́rùbà wá tó ń lé wa sá kò bí ọ̀rọ̀ ìrọ̀ ìṣẹ̀ ìrọ̀ àdí ọkàn ọrọ ìpèpè ọrọ tí sì ń sọ àwọn èèyàn àìdá rẹ fún wa àti ìyá àti mẹmẹ torí náà o fàlàyàlẹ kò bẹ dà ìyá ìlàlọ àyẹkù na min ahlil fujur alẹdínà yóò fúbi ibi hin mọlkẹdì wo ilẹ halaki wọ tubur àjẹpẹ tó wọn jẹ pé èèyàn wá fẹ gbé dáhùn lọwọ kò bọ sí kò bá mu fẹni tó jẹ olùpẹ̀kù sójú ọ̀nà ọlọ́wọ́n bá àlìkẹ́lá ẹni tọ́lọ́wọ́ bá àlìkẹ́lá ròyìn pé ọ̀rọ̀ rẹ̀ lọ́dà jùlọ lórí ilẹ̀ wọ́n mẹ́n ọ́sánù kọ́wùlẹ́n mẹ́n mẹ́n dà á ìlọ́lọ́ ọ̀rọ̀ tí fi ń dà jùlọ lórí ilẹ̀ kó wá jẹ́ pé ní tó fẹ́ sọ orú ọ̀rọ̀ tí fi ń dà jùlọ lórí ilẹ̀ ìrọ́ ni ò máa pa àkọ́ bá mu fún un eléyìí jẹ́ pé yóò mu wà nínú àwọn èèyàn bú òun ló sì gbé dáhùn lọ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ń pa yìí gbẹ̀yìn gbẹ̀yìn tí ó padà fi gbẹ̀yìn náà ni ìparun gbẹ̀yìn gbẹ̀yìn tí ó padà gbẹ̀yìn rẹ̀ òun ní sì ń pe àwọn èèyàn sójú ọ̀nà ọlọ́run ojú ọ̀nà àlìjẹ́nà ojú ọ̀nà dáadáa ojú ọ̀nà súnà ojú ọ̀nà tàwí òun ní pa àwọn èèyàn lọ síbi àwọn ojú ọ̀nà yìí kọ́ wá jẹ́ pé tí ó padà fàbọ̀ sí ni ìparun àti òfò àkọ́bàmù fún olùpèpè lẹ́yìn eléyìí ká tó máa sọ oníranran irọ́ àti ta tí a gbọ̀ yìí a kò tí ọ̀rọ̀ àwọn jama'a min al-ulama eléyìí tí àwọn onígbìyànjú ọlọ́run níjọ́ rẹ̀ wọ́n tó ń tọ́ba wà á ní ka àwọn náà tán bá sí ka tán àbíbẹ̀kọ ni ọ̀rọ̀ ibn abi duniya ni wọ́n kọ́kọ́ tì nínú adabi duniya wa dini abil ax adabu dini wa duniya àtìkíní àtìkíní náà máa fi pété ra yẹn máa fi dàrú mọ́ lọ́wọ́ ní ìgbà tí ó ń sọ̀rọ̀ ní agbára irú ọ̀rọ̀ máa yẹn nínú tíra dáadáa yẹn ó ní wàlẹ̀ kẹ́bíbu jìmáàù kúlì ṣẹ̀rù wà ọ́sùnú kúlì dánmín lè sú ìhàn kí àwọn akébì pé irọ́ gbogbo tí ń jẹ́ aburú pátápátá òun ni embodiment ẹ̀ òun ló kojọ́ olóko sínú wẹ̀lkẹ́dẹ́mú jìmáàrú kúlì ṣẹ̀rù wà ọ́sùn kúlì dánmín òun ni ìpìlẹ̀ gbogbo ohun èébú ohun àbùkù tá máa fi ń tàbùkù yẹn kọ́lẹ̀ lìṣú ìhànwà kébì nítorí jẹ́ pé òun ni ọmọ alkhabaif ọmọ vunob òun ni ìpìlẹ̀ òun ni ìyá fún gbogbo ẹsẹ̀ fún gbogbo àìdá ọlá pé àtibọ̀tán irọ́ ọ̀dà àtibọ̀tán irọ́ ọ̀dà aláyé àtibọ̀tán ọ̀rọ̀ ọ̀dà alájọ́ gbẹdẹ̀ kẹ́ ọ̀dà
lẹ́yìnà ó wá tẹ̀síwájú ní wọn bá ọ sọ ìtìrọ máa ń bí lóríṣiríṣi ilà ákìrì máa nà kọ́nà mi kẹlẹ́mi قال ولذلك قيل من قل صدقه قل صديقه من قل صدقه قل صديقه وذلك في الزمن انا قل ابو غبو ابي ري اكاسي تا والو اي انت وين يا نما لو كوتي يا pe lawon eni tan je looto lana won ti so owe kankale pe eni ti o to re ba mo ni won ore o le to nkan lodo re wa amma fi dunya nahn fi dunya na fi dunyana alyawm man kafara sadaquhu qalla sadaquhu wa man qalla kadhibuhu wa man qalla كذبه كثر كثر صديقه ساتي بويا بابا ايي غيدي تاوان لو ني نسورو تاوان ني انا ما نسو ولذلك قيل اوكوتي اورا ما تو سواجو كتو سوني كما قال صدقه انتي او توري ما ماني وان قال صديقه اورا ري ما ني وان اني اكسوني بي لين من كفر صدقه يعني تكني تي او بان سو توجو قل صدقه او اوري او بو لودو ري ومن كفر كذلك كذبه انت اوري ما قو كفر صدقه يوت الله ده تو بونا اي بون او وي كو وي ابي ابي او وي كان تيجي بي oko into da sinu ati ti oda o ni olohun oba leke lo fero awon eyan fu oto ani o si ani e ti oda nbe nu ti o ba gba le ro pele wala ke oro ni yahtamilu yahtamilu ala alhaq wal batil o fe pa oro ni ko fe so to ni ko fe na tan ni o e wa ni pe olohun o fe ọlọ́run ọlọ́run fẹ́ òótọ́ àbíbí ẹ̀ náà kọ́ ni àwọn èèyàn sì kí ni ọlọ́run ọ̀fẹ́ ọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ òótọ́ idan ìgbésí ayé táwọn ń lò ní sí yàtọ̀ ọ̀rọ̀ kan ni látọ̀dọ̀ onímọ̀ yìí ká tó kóòtì ọ̀rọ̀ wọn míì níwájú ká tó tẹ̀síwájú níwọ̀nba fàdáwà tó fàlkẹ́tìkù fàdáwà kẹ́rì fẹ́ tó nà ọ̀fíìmọ̀ جرت على الناس مصيبة جسيمة وأصبح خطره جاهما يقول ماري عورا قال وشرر وظل شرره عارما متى لما صيره الحزبيون وسيلة من وسائل الدعوة بل مصلحة من مصالح الدعوة كما تيرب دعوة بانسك بكبي ansiwansi agbagbolanlani to je pe isoro to ko bawon yese die iwo re gba legode inira re wa pele ke mo ti papa julo nigba tawon ti won lawon jo sunna ti won pa ro si sunna awon ikhwanu ni atawon mo ti won bi awon elegbe sunna ye ti won ni ipa ro ninu dawa وسيلة من وسائل الدعوة مثل ما بيبي بروموت الدعوة تلدوا الغاية تبرر الوسيلة مثل ما جوستيفاي عند لما جوستيفاي مثل دوما دي كان انا لا فيسي كل بونو بي كان موتان رو وافون وان كان مسلي كاكاتي او سلي كافي موتيفيتي اموني او افا سنة تاكوري ni jama ọrọ baba alba ni bẹẹmẹ tí wọn fi tako ọrọ baba mọkúbí lo bẹẹmẹ tí wọn fi tako àti bẹẹ bẹẹ lọ pé irú ò lè dẹtọ láyé láyé a ma àwọn irọ tí ṣẹdí àgbà wọn láyé kò sínú dáwà yìí ta lè wà máa fi irọ táwọn èèyàn jẹ náà.
yiro tawon so yi papa julo lagore dawa lahu anwa'u kathira lahu anwa'u kathira oni ana ni eja kesi gbogbo nti o so mayoro gbogbo e lo le wonu dawa bo a'zamu anwa'i al-kadhibi fi ad-da'wa الكذب على الله والكذب على رسول الله ايتو بروجلو نينو يروتي يان لي بانو دعوا ايتو بروجلو نو روتي يان لي بان وي اون بيبي سوجو نو الله بار كي لان وني كا بارو مولو وني كا بارو ما اوجيسي الله اما واكيسيو ona meji la le fi paro mo lo atu jisi olohun ka so nti o sinu alquran ka so nti o sinu haditha na ba amma abika tuni itukutu entebi wa kilahuma yadkhulu fil kadhibi ala allah wal kadhibi ala rasul atikini atikini ni owo walidhalik to mamma tuma ganu alquran yo bodo so o mamma tuma ganu ro ne ba mahamma bodo so فرارا من هذه المصيبه العظيمه كو في صافو اغباكو لاناي او بارو مولون تو بي دولون با ليرو ني ايا لو كان تو دو دليلا وعم المدلول فا كذب اما تو موجا دي مي او لا لا فيا او تي بارو مولون حديث لو كو تي دو اما ادي دو بي دي يتوكوتو لو تو حديث ني او تي بارو مان نبي محمد صلى الله عليه وسلم انا هو دقيق دي بي كي اوان فا wọn ní ìparọ́ mà nẹ́bi lè débi pé tó o bá kó ti hadi tó fi ti síbi tíra tí o sí ó léwu gan o olóòjẹ́ tó bá ti pa ti identify mistake ló ṣe kó sì kí ni ẹ kó ti pa kéésì kó sì kí ni ẹ kó ti pa kéésì wọn láti mọ̀ pé a jẹ́ pé àwọn adùsù ní ìparọ́ mọ́ lọ́hùn ó kẹ́ lójú mọ́ ọ́n alu sun le paro ma nebo amama ofe o gboro juma yen kama le ro bi awon sufi ni won yo ni ni kan ka wa na sora si min al kadhibi ala allah wa min al kadhibi ala rasulillah in al ladina yaftaruna ala allah al kadhiba la yuflihun min zawajir al quran fi al bab ulu wa fi ni le gbo gbo eni tin dada paro mo lo wa barikila in any form yesi ko lọlọrun bi ma nikan in any form oluwa ni won ni riba ti si won ni rona mi pa won ni jere wa hadha nafy min allah lil fala bi istimrarihi wa daymumihi wa daymumatihi wa abadiyatihi dorifi li mudari lo ambe abibe kon ان الذين يفترون على الله الكذب لا يفلحون ولجي اورور نينو دعوه اغباكو تو كوبالاو سي دي او بولا ما بي امي نو سوراني اسي ما فورا اسي ما تيتي تورا مي سي كوما جي بي بي ميستيك ني موتي كوسي كانو تي موتي ما كين سوما يان بي كوسي ميستيك اورو بايو كوسي ميستيك كان بايو ألا ينسب إلى الله وإلى رسول الله وإلى دين الله بل وإلى علماء هذا الدين الأعلام كما لو الله في تصد الله الله رتامي تصو كما لو في تصد النبي محمد الله رتامي ينتي بلو مي أبي صد أنواع فيس غان لو ينري انتي كيسي تيوان تاني ما أقول تنبي أفوا أنا لصو olu se bukata topic kan ti o mo bi a se gbe won bawo la se ma ma se si awon afa eni yinu eni pataki ni won eni apole ni won o se ni abuku ama o ye se apesin ti won le sa se se olu je ko ta ma tin ki esi bi a ko se mi se ki ye da pe ja ma just ja ma fora na'am ati mo pe ikin to lagbara julo ni e ki yan paro mo lohun o paro mo jisi olohun gege bi oro ti mo man kadhaba alayya mutaammidan falyatabawwa maq'idahu min an-nar atara allahu taqa ninu aya qur'ani ni si atara nabi ya to dano meji
inna ni ati ibinu olohun tolorun ba ti le fola o fun yan ki lo ku ma pe eyan ni jeri laye lorun o ti wa nu oro la papo de se podo paro mo lo ato ji se olohun gbogbo ti won le di yan se be mi kiyan tu aya qur'an bi o se da tu hadith bi o se da kiyan da ko nti o ba mo ninu dawa komo desu ohun la wa ta je en ti se gbiyanju sunna no se kini yen la fi bo me tay ipin meje yen ohun lo ba won ipin mi ta le ma fura si min al kadhib fi da'wa wa huwa al kadhib ala al ulama wa huwa al kadhib ala al ulama وعظم علماء هذه الأمة أصحاب محمد صلى الله عليه وسلم أما تفين توب جلونا لهم نيا أما أفعل لهم نبو محمد هو بوين بيوروي بابا ابن بازي قول أنساري يوي أبا ألماني قول أنساري يوي كيسي ينوزيمي أقول أنساري يوي قول لهم أفعل لقو قوتي عديث انتو كاسي وانقوي والعلماء ورثة الأنبياء tẹni kó bá jẹ àfáà tó jogún wọn anábì tiwa nínú àlìhùmà yìí abubakar umar uthman ali fi akọrin namin asabi nabi sallallahu alaihi wasallam rijal alwalisa àti gbogbo àwọn sàábì ní ọkọ jẹ nọmba wọn àjẹpin tá a gbàlérò pẹlú alkadhibu alalulama àwọn tani ọkọ ọnú ẹ àwọn sàábì àdébà ìbílà wa onísùnà àti ilé kẹrìnà dáadáa tá a máa parọ nù dáwà فكل من نسب إلى من أجي السلف ما ليس فيه فقد كذب على أولئك العلماء الأجلاء والفقهاء الأعزاء بقول ما في تصدى من سلف من اللي ينتلون ونقبك ولا سبي سنة النبي محمد صلى الله عليه وسلم انتي وزين لنا سلف وتقبروا ما وفادا دائم فالحذر الحذر لما قلت يا قصورة kò tó ní pé ìlànà sálàfù ni nǹkan báyìí ìlànà sálàfù kìí ṣe nǹkan báyìí ó gbọ́dọ̀ farabalẹ̀ dáadáa ọlọ́jà bí ká sọ pé nǹkan rí bẹ́ẹ̀ lójú ọ̀nà sálàf yóò tọ́ la àlùmọ́dà yìí bí náà kìí sọ̀rọ̀ èrí níbo ló ti rí tí qur'an lójú rẹ̀ ni síbi hadith ni síbi ọ̀rọ̀ àwọn sálàf ló ti rí ni ó béèrè náà lọ́wọ́ rẹ̀ tọrọrọ tí ọgbà á kílò lásán ni níbo ló ti mú wa kì í sọrọ ọpọlọ naam lẹyìn àwọn tá a ti sọ pé sálàfù yẹn tí yẹn lè parọ mọ lọwọ àṣẹ àwọn àfáà yòókù àwọn àfáà wa àwọn yẹn ń parọ mọ wọn jẹdẹ jẹdẹ náà ẹlòmíì pé tẹ́lẹ̀ àfáà dáadáa síwájú yóò sì máa sọ dáfà yẹn sọ kéèyàn ní àbọ̀rọ̀ yìí nínú sọ̀rọ̀ bukhari àbá ń bẹ̀ ọ̀pọ̀rọ̀ nínú bukhari àbí wàhùn wọn àbánu muslim àbá ń bẹ̀ àbánu sunan àbá ń bẹ̀ lọ́wọ́ nínú mujibul fatawa ibn jaimiya àbá ń bẹ̀ lọ́wọ́ nínú silsilatu asilisatu sahiha àbá albani àbá ń bẹ̀ àti rí bírọ̀ yẹn sì fẹ̀ wàlídẹ́lík kúrún kéèyàn pọ̀ lọ́rọ̀ nínú dáwà tó bá mi wùjí mẹ́lẹ̀ sókè tó bá lè sọ níwọn bá tó máa ń mọ ẹ̀rọ sọ́kù palẹ̀mọ́ tí mistake bá wá dákìsí bá wà tó sọ fún ọgá ọmọ ẹ̀yà tó pè mí sákìsí o nǹkan yóò kọ̀ọ̀rẹ́ jù ọ̀bìdá ilẹ̀ kàtàsílà mìíràn kẹ́lì bí fi dáwà ti ilẹ̀ ọ̀dọ́ àyà ṣẹ̀wọ̀ jẹ́ torí irọ́ làwọn èèyàn pa náà fi ń ṣẹbọ nù dá irọ́ kan làwọn èèyàn gbé fáwọn in ma kakpa roma lon direct abi kakpa roma wusi allah sallallahu alaihi wasallam abi kakpa roma fa la fak ila al mas'ala azima wa ratutubi tayyib thumma al kadhib ala al nas ilay wala wa sima fe so oro oro nu dawa juma lo so ri ira to pa me mi lo kere ju lo e bo ma kwa paro ni o se se ke mi ya mere amọlọ n le bọ wile despite mo yafe rẹ bí se máa ń treat yẹn tí máa ń parọ ọtọ ni yafe ọtọ ni kọlọ mọ pé kalọmọ ẹdá ènìyàn aláboro ni olùpilẹ jẹ ni ọfẹ ń ba ẹnìkan ló kọjẹ ni lóòótọ òun yafe rẹ
ọlọrun ọba ẹlẹdàá wa tabaaraka wa ta'ala orí rẹ ṣe tún wọpọ fún ẹni tí ò ní dáadáa wọn ọba máa fún dáadáa kí abu rẹ fi fúyẹ lálùkẹyà wọn ẹ gbọ́n tí mo wí ẹyin ó yẹ àní èmi sàlàyé ti báyìí lọ́pàá tẹ́lọ́ ti yé naam ìpàrọ̀ máwọn èèyàn nínú dáwà òun ló wà kọ́mọ́lì táwàá ṣe bí mo gbà lérò náà almasala ọ̀rọ̀ yẹn fẹ́ jù máa lọ mọ nǹkan tó léwu ni nínú ọ̀nà tá a fi lè parọ́ máwọn èèyàn nínú dáwà òun ni ká máa sọ táwọn èèyàn sọ àwọn èèyàn ó kírètì ọ̀rọ̀ fún èèyàn wọ́n lè máa ṣe rọ́dùn fún wọ́n yìí fẹ́ ti ọ̀rọ̀ fún ọ wọ́n lè máa tako sọ ma kẹ́tí ọba lórí pípé ó sáà máa ń tó sọ àti tó sọ àdúrà ló máa ṣe fún ẹni tí wọ́n ṣe báyìí nínú dáwà because yòrí ìlú àyẹ̀kùtọ́àkẹ́ àni tọ́rìkù ó fẹ́ dá ọlọ́nà ni kásẹ̀ wọ́n sì yìí fúnra wọn ti tó because ọba wọn very careful àpàdà máa jáde ń parọ́ ní àwọn àwọn report àwọn àwọn followers àwọn yóò máa like wọ́n máa comment lójúkà àbí lójúkejì à ń ba dáwà jẹ́ ọmọ nírú àyè ànàsí àmà àlùmọ̀sálẹ̀ àmà gbogbo ìrántà ń pamọ́ àwọn èèyàn náà hùn wọn lẹ́sẹ̀ àtàwàlà òkè dábtà alẹ́ mọ̀tẹ́dẹ̀ wà á ń tẹ torí ìlú à ń tẹ rọ́dà alẹ́ sàtó sàlù à ń dẹ́ àlékẹ́ yóò mẹ́lì kìí àmà fà alẹ́ ibi dàátù wà alẹ́ kẹ́kẹ́ dẹ̀ rọ́dù ọ̀dà mo bá fẹ́ fún oníbídìí àlẹ́sì ọwọ́ àwọn irọ́ fún kọ́rọ̀ rẹ fi takò fi dùn nínú dáwà wọ́n tìrì tìrì ẹ̀gbọ́n bí díà ni wọ́n sì ṣe ìdájọ́ ọkọ̀ parọ́ mọ́ lálùkẹ́ yà wọ́n ìdí àmọ́ fọ́kì ọ̀tọ̀ ní dáwà tó ń ṣe tí ọ̀pọ̀ lọ́fẹ́ rọ́kù ọ̀tọ̀ ní dáwà tó rí ṣe dáadáa tó fi ṣe rọ́dùn fún oníbẹ̀dá ètò bá rí ṣe dáadáa lórí ọgbà ètò bá fi kún ní ọ́rọ́ wọn làwọn kò fẹ́ gba wọn bí díà kan jẹ́ pátápátá wàlọ́hìn ọ̀dín yọ gba lálùkẹ́ yà wọ́n lọ́dọ̀ ilẹ̀ tọ́lọ̀n bá fọ rédíò tó bá túbá lápẹ̀rẹ̀ ní ìpalára rẹ̀ fẹ́ ní sìkìnyẹ ni ò ní fi kó bá sẹ̀ rẹ̀ lórí hadith al-muflis ọkari ni o ànábi ó sì yàtọ̀ pé ó jẹ́ kẹfìrí lè yẹn ṣe bẹ́ẹ̀ fún jẹ́ pé ọ̀rọ̀ kan bọ̀ nínú àwọn wájú lówà nípa bàbá sọ̀rọ̀ nípa orí mídíà náà ni àbẹ́nìkan tá a ní opinion tó yàtọ̀ pẹ̀lú rẹ ni ìjà wà very careful nípa ká sọ̀rọ̀ ẹ̀yìn tí ò lẹ́tọ̀ naam ó kílẹ̀ níbẹ̀ yẹn náà pé ìparọ́ máwọn èèyàn pẹ̀lú ìlànà tá a ra tọ́ka sí yẹn ẹja kìsì gbogbo wa tó bá sì mà kí wọ́n parọ́ mọ́ ni tó sì gbé dáwà lọ́wọ́ má gbé irọ́ tán pọ̀ mọ́ ọ má gbé tóbi ju kí èèyàn parọ́ mọ́ lọ́hùn àtòjíṣẹ́ ọlọ́hùn àtàwọn àfẹ́sì lọ tó wà fún ọfẹ́ dìfẹ́ǹdì ẹ̀rọ tán pamọ́ ní pàṣẹ́ntéèjì tó pọ̀ ju kókó dáàwà rẹ̀ lọ because ẹni tó parọ́ mọ́ tó sì máa ń tó ṣe kò ní stop òun náà tún jáde padà yóò ní irọ́ ni wọ́n ń pa wàhádà yóò ṣe mo bí lá wàhádà yóò ṣe mo bí lá yé láàbí ọlọ́hu àkọ́ eléyàwó máa ń kóra pẹ̀lú orúkọ ọlọ́run eléyìí náà máa ń kóra pẹ̀lú orúkọ ọlọ́run bí ẹni tó ń bá parọ́ fún tí ọba àmọ̀ kan parọ́ òkúrọ́ mà kó ń parọ́ èèyàn méjì ẹ pàdánù rọ tí ọba sọ nìyẹn èèyàn méjì ẹsẹ kìnìyẹn ẹ pàdánù rọ ẹni tó parọ́ mà kó ń parọ́ tí ọba fẹ́ gbà àbí kèmí sí mà padà báyìí ọba gbà wọ́n parọ́ mà yín nísìn ẹ̀wọ́n wọ́n gbọ́dọ̀ tẹ́ ìfọ́ra yín mọ́ ọba tí ó fọ̀ yín mọ́ ń kọ́ ẹ sì sóòrò wù tọ́rọ́ tí ni wọ́n jẹ́ àánú àbọ̀ àkọ́kọ́ lè bàbí fìtnà wọ́n ní àtẹ́sìlérò kí ló wá fi parí ẹ̀ wà káàánà rọ̀ kó kẹ́ bẹ́ẹ̀ sí ọ. òun ló fi jẹ́ pé tó bá yẹ kó gbé dáwà lọ́wọ́ ò ní gbà gbà mọ́ ò ní gbà rọ́ mọ́ra ò ní ríṣẹ́ sí o ò ní ríṣẹ́ sí o. ìdàn gbogbo nǹkan wọ̀nyí irọ́ nínú dáwà ni èèyàn ò sì lè fi dìfẹ́ǹdì òótọ́ kó lérò pé òun fi rí orí lọ́dọ̀ ọlọ́run ọba àlìkẹ́lá wọ́n dà pé jẹ́ pé òun ló gbù tọ́ lọ. tẹ́yì wàmí dàkọ́ ìkì ọ̀sánáfíl kẹ́dìb kẹ́dìbù dàáwà wàmí dàkọ́ ìkì ọ̀sánáfíl kẹ́dìbù dàáwà
kadhibu da'awa eja ki sani atala ije wa lori e ninu awon iro to to so deeply o we gan ohun ni iro ki emi fe su ara mi lori oro Sheikh Alabi ki da mo mo gan ki won so aso tayo nti mo mo e si pelu e si pelu abi ke ni na fe so oro nipa Sheikh Alabi ke ba ah mo pe lo ko fo gan o ko wa so tayo nti mo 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 rile je ma fitna Sheikh Alabi nto wa ni a college ba ni lo ko be ni masala yi kelle bu da'wa elomi le se da'wa ittila' ala kitabin walam yattali alayhi keji ra yen bo ti kan o nteri ara re je ni o tan malaika tan koro re o tan wa je tra ho ga lo di bo fe win ni argument laarin awi yan o de n pa oro fun won o ka tira ti o ka abu ka o ka dada o de n pa oro ko se kini o ka dada kenya paro kun se kini on ka tiraka abu on ka on tiraka o le dal ke jase ti ba dada ta won soro so se ba so pe awon eri ta ni lori oro yi po gan je ko clear pe ke se pe gbogbo e lo n claim bi ka se wa ni aro to re wallah allahumma wallahi ke se da yari elomi le ma ma jeri kan lo pe ri po gan awon ara yi ju bayi lo ni ko le ri gan ju n to so yen lo an taqulu hadha amama al mala takdhib fi da'wati ila allah azza كل ما استطعت واسكت كيس دا نكو باكي مو ني نكان تو بو مو نكان تو بو ديدي نتي مو فنا لو كان ابو كانتا كيس كي مو لاكو ني تو سو بو تو سو لو كون يو كوريت يو اسا كيس يو بوت او ما فتعلم او دن سي لاو جوا ان كان مي تي كو لو مي ا كاري بي ني وو سون بي ني سي نسورو اس غوغو ري نو سوما شاملا لوكا كامارا وان ني كان دابو yóò sì tún máa lérí léka bí n tó ti máa bí 20-30 years a fẹ́ gbé jàwótọ́ a fẹ́ fi súnà níbi wa muhammad nílẹ̀ mo búra pẹ̀lú orúkọ ọlọ́run ọba àlìkẹ́lá òbò kátàárọ̀ mẹ́lì ọ̀rọ̀ afọ́wà tí mo lè mọ́kà máa darí yín padà síbẹ̀ rọ́wọ́dọ̀ rọ́wọ́dọ̀ tó lọ́kọ̀lá rọ́wọ́dọ̀ tó lọ́kọ̀lá àwọn ńlá gáyì wọ́n máa gbádùn sí mẹ́nu tẹ́ra ibn hibban lo sikini awon na lo pe be awon la ka yin lo pe ibn hibban lo ko elo ba mu dhikru al hadd ala luzumi as sidq wa mujanabati al kadhib fara wale ka ko si fara wale wo ti o to se so ni ta ba ri fa yen se lo jera ba yen nkan mi ti o fi ni disturb time re boyo ti ni die kan ra wo enu mo ti won so yen farabalẹ wu yóò jẹ kó mọ pé ah kí n tó padà wá bẹ àbí kí n tó kà mí kò sì ní disturb yìí tó kà mí jùlọ ẹ sí pẹlú mi ní ìgbà tó mú hadith tá a fi síde yìí wá tán bí sanadi ihu tọ́ráfà tó ní sanadi ni pẹ̀lú fẹ́ǹdì ara rẹ̀ àkíyèsí tó pè ní pé àpapọ̀ rẹ̀ ni mo fẹ́ sọ yóò bá yẹn láì sí ìfọ̀síwẹ́wẹ́ ọlọ́run pọn ẹnu wa ilé òun ni máa ń pe kẹ́lẹ́mà tó ta òhídì jáde ẹ̀wù bí sísá làbò lọ òun ni máa ń wí kẹ́lẹ́mà láàá ìlàlọ́lọ́ kẹ́lẹ́mà tó òhídì lórí rẹ̀ kẹ́lẹ́mà aṣáájú allah ìlàlọ́ ìlàlọ́ kó wá jẹ́ pẹ̀rù aha ilé yóò tún máa fi sọ̀rọ̀ tó burú jùlọ kò dáa kó tó máa kó ti àwọn oríṣiríṣi àtúnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yìn ìparọ́ pé mo rí tíra báyìí tó rí à wúlò fún kò fẹ́ sọ àsọjàre mo ka tíra báyìí ọ̀kan kò sanfani ọlá pé òfẹ́ kí wọ́n rí ọ ní inferior ní izu ten discuss takdhibu ala an-nas wa la takhafu rabb al-alamin ọ̀n parọ́ lọ́dọ̀ àwọn èèyàn pé ọmọ báyìí ọmọ báyìí ó sì bẹ̀rù ọba dẹ́dà ó wá tó burúkú jẹ́ pé ìwọ́n lo kọ̀rẹ́ẹ̀tì lórí tó mọ́ra kankan lé lórí yẹn wọlé dẹ́lẹ́kì
ninu awon kan je pe in tu la se ara mi kolon fe mi mo lati se ni e se tan lati se bi qaida ni kan mo kan ati fe se die die ni pari gugu ojoko mi o se se ka mo pari le ni na o ama pari qaida bi ta ti ku si won a pari qaida bi idnillahi tabaraka taala qaida mo fe mo awon asisi si kala bi la san wa ninu munaji salam soli boyin wa se divine lo nasiha lillahi azza wa jalla awon alekun oro 26 tin be bi masala yo kan pere nu masala me meta jilogun ta discuss ma wala si ma bi ta si won wa ni bi nkan 26 ta ti fi ku mas'alatun wahida mas'alatun wahida mas'ala yo kan emi ni so ni si ma lo ka kale fun ra oni fi pari gugu joko mi leyin gba tun ba ti sonto ni o se pelu qaida nkan ti mo kede fun masala yo kan pe e compare tobatul ula publication akoko edition akoko atele keji e compare e se pe ona to le ni 25 eleyi ti mo pe 26 ko si pe ero la le mo ni won ba o won ni won ti le oro fun si ti won ti ko tele owa ko ka bo mu bi ta si se wa jade ko lekun yen ti bodo ya ma pe nkan sele fi mas'alatin wahida o je ton wa je ki mas'ala dugo ti wa ton ani en ti pa lo ide je ko na ti fi ma lo se roja ti es eni so ni ba lo ashahid oni ke e ma je ki gbogbo e ja tre ni ara wa didin to ba ma ni o so ke se into ma káwọn yẹn máa bó ṣe tó òun ní àǹfààní tí wọ́n fẹ́ ṣe fún wọn dídí tí wọ́n lè náà ní wọ́n fẹ́ ṣe láǹfààní fún wọn. Nínú àwọn tí ó jẹ́ àbúrò àbò tààlù tá a máa ń pa kíyèsí ni ẹ àtààlù nínú rẹ̀ nìyẹn o tẹ́yẹ àbíbẹ̀ kọ́ kẹ́kọ̀ọ́ dáhàwá yìí ló bá máa yàtọ̀ àlàkù bíi fatuwa ẹlòmíì ẹmọ kó àwọn ọmọ relate ẹ máa ń tán discuss àmọ àmọ pé àlẹbùrọtù bí ọmọ mi love lábẹ kòsóòsì sẹbẹm ó kárí gbogbo gbèsè ayé ọgá kìsì fọtún aládùnà tó dàáìmà ẹlòmíì dì sí kọ mọ òun náà báwọn dási kọ ká ládùnà tó dàáìmà báwọn ni fọtún àwọn ṣe rí kí ló fojú jọ àwọn èèyàn wo ni wọn fàṣì fọtún ayé kọ ká òun náà sì máa bá wọn dá sí i for the fact pé nínú àwọn àlùmọ́tà kẹ́lì mú náà mọ̀kọ́lì ló lọ wà afá rẹ ti sọ ó ń sọ ni ọ̀rẹ́ rẹ ti sọ ó ń sọ ni àlùmọ́tà kẹ́lì mú náà mọ̀kọ́lì ló àwọn ni mọ̀kọ́lì ló lọ mọ̀kọ́lì dín ní tẹ́yìn èèyàn orí fọ́tùwà kan nínú ọ̀rọ̀ yìí ni àbọ̀rọ̀ mi ò lóun rí òun náà dẹ̀ ń bá wọn dá sí kẹ́bíbù kí ni ọ́ dákìlá pé kẹ́bíbù dáhàwá àbí bẹ́ẹ̀ kọ́ fi máa yẹ ta allah bí fanni mu ayẹ ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ṣèkè alẹ́ alábì kèése ọ̀kan kèése méjì kèése mẹ́ta mẹ́fúnú ni ahlil hadith mẹ́fúnú ni ahlil hadith àwọn tí wọ́n jẹ́ àwọn aládìífù ni wọ́n ṣe kí ni wọ́n máa ń tìrìtì wà á dàrọ́ jù in kọ̀rọ̀ a mi mọ̀sọ́lá ìlhàdí fàkìtà bẹ́ẹ̀ ni fàṣẹ́dá kákó tiẹ̀ yẹ́pọ̀ kan kankan nínú tíra mọ̀sọ́lá ìlhàdí bọ́yá méjì àti mẹ́ta àwọn ọ̀ka ó sì ṣe é ṣe bọ́yá ọ̀kan ni wọ́n gbà fún bọ́yá gbé náà ìgbìyànjú ààrẹ rẹ̀ ẹ̀tẹ̀kẹ́ lọ́n fi mọ̀sá ìdẹ̀ kìbọ́ọ̀rù àlùmọ̀tà alẹ́kọ̀ọ́bẹ̀lẹ́tẹ̀ ọ̀rọ̀ ń pa àwọn èèyàn kọ́lá ọmọ nǹkan káàkiri láwọn afáàṣà láwùjọ ẹ̀ bá gbàgbé abẹ́sí gbàgbé náà ẹ̀gbọ́n ọ̀gbẹ́ ọmọ nǹkan àwọn tó kàn wọ́n lọ ní táwọn afáà bá sọ nípa àwọn èèyàn tí ó wúlò fún ó sàǹfààní rẹ̀ ẹ sọ́ra fún láwájá ìjìnlẹ̀ sí láwájá òní á mọ́ sàǹfààní rẹ̀ bọ̀gọ́jọ́ kí máa sì máa sọ nípa àwọn èèyàn kan fi síde kí ọ̀ràn tí ó dá sí rẹ̀ lọ́rùn bí àìní mọ̀ òní mọ̀ ní wọn bá náà àbí bẹ́ẹ̀ kọ́ lórí masala náà ni àti sọ kìtà àti sọ fatuwa àti sọ fan àti sọ masala ẹlòmíì lè jẹ pé wọn parọ lórí masala
ليس عنده أدنى علم بها ولا إحاطة بها كمان تيجي مسألة تفصيلا لكن يأتي كذا لسوق بلين تون سوق عن قمة قدما جلو يدما فنفنو بقولي إني إمو عتيتي وابوروري منو سلعي pelu dede irufe teni kokan ta lanfani ati le gboro re so eleyi ninu dawa tolorun bi ran nabi muhammad sallallahu alaihi wa alihi wa sallam kama pa pe man ta ma emi o le bombe ti ba ma ju emi ara mi intebe iwo no le bombe eleyi le fun opolopo wa because iyan ma fe fin gbe ni ground ti ma n ba yan fa oro ti ma very careful mo mo ro yi dada ta nte so o si mo dada ma pa ro ro yan lo so nkan to fe fi marki o tola san ma temshi to se ba so se ko sa mo ro men itin so yi emi no le bo nbe ti ma ma je emi ara mi lugun ki ma soro ni ba ki n so nu soro e si ti mo e gbon ti mo so yi bi yon kaluku wa no si le bo nbe ولذلك ختم هذا المبعث فلا يسلم من هذه الأصناف الدقيقة إلا من سلمه الله وملأ قلبه الإخلاص والصدق في الدعوة إليه إذا سورة جلوني أمان كذب الدعاوة مكاترا يكوكا مكارا لا كوكا مريفات لا يكوري مورا لا كورا لا ممن قاروتي ونصني قاعدثي نقا فانو حديثي نقا وصول الفقهي kọmọ àbí kọmọ dada masala yẹn yé mi ọdọ àwọn ti ṣe bá sún masala yẹn láti bi 20 years sí yọrọ ló ń pa o sọlá òun ló ń parọ fún ọba tó mẹ èèyàn ò lè bọ́ mbẹ èmi ò lè bọ́ mbẹ ìwọ ò lè bọ́ mbẹ torí bẹ ló le jùlọ torí ọ̀pọ̀lọpọ̀ wọ yìí fẹ́ jẹ́ káwọn èèyàn má dédé níta màmá kama kiri loju awon eyan papa julo toro ba ti di oro itakuro so ti eni kon le bombe abe to lon bala en to lon ba le glass je ki emi re feel olon ba feel emi re pelu al ikhlas pe dili re pelu olon لا نريد منكم جزاء ولا شكورا كيس يكون كان يا ايليه كان يا ايبو كان يا كيكوسه كان يا فيرين لين بي ا اني ما بانغاي كيس تاجي تي ني اما باوني ما لرو كان كان ميت ما مدادا تبا راي لا وجو مبي اتي سو اون يو تو ما باون لا لايا فما تو ما كي بايا اوان سي باي اوان سي باي اوان سي باي نعم انت لو ما بالك لو انك يسسني ما فلون تو با في فيل يو كان ري يلو تو كو لو الله نينو دعوا او في كو كان ري كك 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 يرو يان با وني الله اجك بقدر اخلاصنا وصدقنا نسلم من هذه الدقائق في باب كذب الدعوة قال بي اخلاص وابا سي جورا والله بي او تو با سي جورا والله لمي اتيه lọ́lọ́run sì já máa jàjàbọ́ níbi gbogbo tó bá ní ose pẹ̀lú irú ká máa pàkẹ́ máa ń tà ní máa ń pa rẹ̀ àbí tá à ń mọ̀ dáadáa ń pa rẹ̀ ọ̀lọ́ jẹ́ gbogbo àtàn sí dáhùn ẹ já kíyèsí gbogbo ọ̀rọ̀ tá à máa ń dá sí gbogbo ọ̀rọ̀ kọ́ la lè dá sí tí abáláwọn alkibar tí gbogbo wa gbàgbọ́ pé aṣáájú wa ní níbi ni àwọn ọ̀rọ̀ kan bẹ tí ẹ̀ ká máa sọ àbí ká máa retí kí wọ́n sọ ومن المصائب الجلة التي أصيبت بها هذه الدعوة السلفية أنه لا يوجد عالم كبير اتفقت علينا عليه كلمتنا جمعا بلو لي واي ستوي أولي ما هو أمي تي واي ستوي تي سواجي بي أبا فاني أجي يجي كولا فنقوي إماني إبن يجوني eri pain ati ilu deede yin lori ima ati lo pe kare ni ila saju wa
are ni kan tenu gugu wa ko le lori eh si pelu reality da wa wa ni e imma kan kan fancy kan la kan wa ko lori eleyi kan ma tabele الدولة تسلم هكذا البركة في تكبيركم الدعوة لله في أبا يسري باسن لله قد كما لله به إجاما روما ولا أنو سيتشنجي روي روي إلى أن يعلم أدم وما يوما كوكولا روا أيفين بافورا يلوك وكتوا لوا أدم تيوا لو توتو ile yi ori be ni lawon ilu ti an ko se gege bi asaju wa lagbalero pe won sawaju wa lati won ko se lori daada ti wa nabi file ani ko possible ke ngbagbe laye emi ojo ti ba wa oluma gba muhammad al madkhali abu anas shaykhi al mufaddal al mukarram afa mi dada ti mo gba ti e olohun si ni je kin ri nti mi ni gba ti mo mala ile e ti gbo yewa o ọdan ke afa mi ni abi si gba ti e mo olohun mo sa tun kan ku si afa mi dada ojo ti oro sheikh oro ti bo da wa jamata mo ti so na mo tun oro lo to de be ti won gbe o lo wa sima blaka temina wa as student ni be ke se kan lo ba sheikh wa sheikh wa ni pa won ni soro abi ti an ali mul madina ba soro sheikh wa ba the most abaj mo si so agba ti sheikh abdul muhsin pa la soro ta wa report oro won umma takallama sheikhuna ta'adduba ma sheikhihi afa wa o se bara won lu am bi Allahu malik la subhanahu wa ta'ala an yajma kalimatana ala al-haq Allah mo sa ku oro wajo lori oto la shakka nibi joko al ibhaj ile ti o bere ni ojo mejo insha Allah taala eni ti o ma bolon si sanu fadilatu al shaykh al doktor sharaf banimo asofu bolon sanu awon mo sanfa ni baluma le to pamo ju ti o han lo gan ta mo fi siratihi al ilmiyah nibi tan gbesi aye mo won Allah ma fi nkan kan se won ati ru won be kan lo bi dada tay leyin ile ati mi ati yin gbo bi ta se ku si lori kadibu da'awa ko lo masal law kan ko wa ma se wala la pe man ti o je ti e nitori ko fe gbe re si aye tolohun ni gbe si ko si bo se le pon re le weto leyin na akoti oro to gun to fe lodo olumanla ojogbon alalaye mimo kan ninu awon afa asaju ibn hazm inu tira re tinsi al akhlaq wa siyar fi mudawati nufus al akhlaq wa siyar fi mudawati nufus ibele ti woro yen si ma so die ninu oro re oni wala shay'a aqbahu min al-kadhib oni ko si nkan kan to buru to yiro wa ma dhannuka bi aibin yakunu al-kufru naw'an min anwa'ihi oni wa no se wa te ma doubt ti mo so pe yiro lo buru ju pe kini ti o fe lero pelu alebu kan to je pe ninu iran alebu yen ni ke yen ya keferi wa كفر التكذيب اي رانتي كيو مان اي رانتي رانتي كيو مان بينو ان كان تو وا لون دارو اون ني ان تو لي سو يدي كفري ميم بي بي رجا ما بي يرو سكني اوتوبي ثم تكلم كلام جميل طالو واو ابي بي نو موجي سو اي ري دي دي وجي جي وا دوري اي جي بورو بي تي ياتو ẹ lọ wa nídìí ìbílẹ̀ ti wá wá kò tó nǹkan ọ̀rọ̀ ẹnì kejì òun ló tó fẹ́ àmọ́ àkọ́bílẹ̀ dẹ́lẹ̀ nàkọ́tù kẹlẹ́ àmì jẹ̀mí lẹ́nu mi ìlmi dáwọ̀ ti ilẹ̀ lọ́wọ́ mo ti sọ tẹ́ra yẹn fún wa tẹ́ra dáadáa púpọ̀ ni.
inawafaa asiko ilo kocerai kepadawa ipilela la ni fun wa ni bi fiqhu tansiga kera to sanfani oni mai ni ba tin soro nipa ilo to awon olupepe qal oni wa inna hajata ad-da'iyya al-qur'an yakutuka wa inna hajata ad-da'iyya ila as-sidq ka hajati al-insani ila at-ta'am wa ash-sharab oni bukata ti eni to gbe dawa lowo to ni sibi kullu to ninu ati lode ni bi oro ati ni bi sisi o dabi bukata to mi yan ni si ko jeun ko mu mi wa inna ibe afwa inna ni ola pe wa emi mo fi bere inna ni fi bere inna hajata ad-da'iya ila as-sidq ka hajati al-insan ila at-ta'ami wa ash-sharab bẹ́ẹ̀ ṣe bùkátà kó jẹun lójúmọ́ ó pín mẹ́ta kò pín mẹ́ta yóò ṣáà jẹun lójúmọ́ dé ó bùkátà kó mu ọ̀dàbí ń gbáwẹ̀ yóò ṣáà jẹun bẹ́ẹ̀ ni ẹni tó gbé dáwà lọ́wọ́ àti lóòótọ́ kọ́lù fàáìfù láyà hìyàl ìsánú bìdù níhìmà kí ló fà ni pé lásìkò àti láyè tó yẹ pé ọmọ èèyàn lè lif kò lè gbáyé tama ti yọ jíjẹ àti múmu kó nu ayẹ rẹ ní ma jẹ yóò máa mú náà ní ma fi lif bọ́lọ̀ sí dá ọmọ èèyàn nìyẹn kẹ́dẹ́lì kẹ́lẹ́ àtàhẹ́yà dáwà bìlá sídìkì ń fi ha wàlà ha kẹ́dẹ́lì kẹ́lẹ́ àtàhẹ́yà dáwà tu bìlá sídìkì ń fi ha wàlà ha bẹ́ẹ̀ ni ìpèpè tí èmi gbé lọ́wọ́ tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n náà tún fẹ́ padà gbé lọ́wọ́ kò lè máa sẹ̀mí kó máa bẹ láì lóòótọ́ ń bẹ̀ àti láì lóòótọ́ fún bìlá sídìkì ń fi ha wà láha láì lóòótọ́ ń bẹ̀ àti láì lóòótọ́ fún fàhùwà máa ń bá ọ síkọ̀ káwọn èèyàn rí mi kan rí ọ ọrọ rí ẹ ó dùn náà ni ìgbà kan wọ ó tún gùn ó tún lọ kéle kótókótó kọjá pọ̀rọ̀ tako iṣẹ́ tànà tako ní ìyínkó títíra lẹ́ẹ̀mẹ́wàá wọ́n ń bá rọ́ mbẹ́ kì í ṣe mo ṣe mistake kì í ṣe kí wọ́n náà ṣe mistake ìyẹn lọ ń bọ̀ ó ló tún da ó ní ò da kundu dali keke dem ati gejere pe fa huwa manba'u thiqa ilo to ye ohun ni o create ohun lo je orisun fun ka won yan wealth independent ne pare ya oro e wa ni laye bu wa asas at-taslim ohun ni o si man je ka won ti won gbo dawa ki won juwole ka submit kan obedient sẹ́ni kan náà olùwọ̀n because wọ́n rí sàkún rẹ̀ rọ́jùlọ sẹ́dùkà kọ́wùlù wà ámẹ́lù alẹ́sàwà zọ̀hírù wà bàtínù alẹ́sàwà ọ̀rọ̀ rẹ̀ àti sẹ́rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ lọ máa lé ẹ máa ń ta bẹ́ẹ̀ náà ni àná rẹ̀ àtúní rẹ̀ bẹ́ẹ̀ náà ni ibi tó jẹ́ mistake ń bẹ̀ ẹ̀ ló kílẹ̀ kẹ́kẹ́ yọ dàrú mara wọn àwọn èèyàn dédé juwọ́ lẹ̀ fún èèyàn tó máa ń mọ̀ ọ́ dàgbé kúkúrọ́ ni àmọ́ táwọn rí lára ẹ̀ ni pé wọ́n sì ń ṣe igbá o because àwọn kọlọ̀rọ̀ sí ń táwọn ń sọ nípa pé rọ́wọ́ ló dáwà ìwé ẹ̀ kọ́lọ̀ understanding ó kó tìtẹ́ra tí ó correct àwọn sì bú kó tìtẹ́ra ni ó gbé tẹ́ra síwájú ó ń sọ nǹkan mi dìde nǹkan díẹ̀ lọ ara kánú tẹ́ra ó máa ń sọ nǹkan mi lọ tó yàtọ̀ sí ti mẹnu tẹ́ra ẹ̀ tí gẹ́ jọ̀rọ̀ yẹn òun ni irú èyí tá à ń sọ pé àwọn dàkọ́ ẹ̀kọ́ ni kẹ́bù dàáwá ó wẹ gan ó ń ṣẹlẹ̀ sí wa á máa kọ̀ntúrò ara wa ni bí ìkíláàsì wa àti sídìkú wa bá ṣe tó òun ni a sì máa wọn àánú àti gbọ́rọ̀ àti sí èsì ìṣàṣẹ́ ìjọba tí mo ara sọ ni a ò gbọ́dọ̀ mọ sọ̀rọ̀ báyìí rán tó bá gbọ́dọ̀ tí yẹ kí ẹ pa kí ṣe kí ẹ ṣe ni ẹ kí pa kí sọ̀rọ̀ ẹ. Lẹ́yìn tí mo rọ́ jẹ́ ẹ̀mí ara káwọn rì fí wọn ń ta sọ ń ta sí èèyàn lè identify àrùn yìí because jubilẹ̀ ìsàn alẹ́ àkùnbẹ̀ lọ́lọ́dọ̀
هكذا جبلتنا ادم واني كوي كيف هو كوجا كوي اني كو افه بوري مي بي بعد كوجا كوي يا جوو له فيسين اون الله بي فون اويا وني ما صونو مثلاس ولا يكم لي ديوان ليكو ولا يقول سي ني بي باي ابي بي كولا سيري ني اني كما بي كوجا كوي اون ما وو كاكي لي مي وان او اما افسي تشيك ان بالانس اما في كولون لا فيسين تشيك ان بالانس انت ما لي سي انبي لي لو nde yan wale si egbe femi nde mi male bere tin le pari ini e pari ibi ti mo lagbara mo ni wa hakeda ba se ma lo ni e anabi lo igbe sa ye fun to wa pe oji si olodun ni kini nkan ta na jo le da se nu ese wa ma dalika yab'athu hadha hadha wa yab'athu hadha to ti me bi wo lo si bayi fun wo lo ko won bayi wo lo si bayi fun tayib oni mai قال نبي تاك باري اورسي فكرني وليس المراد بالصدق هنا الصدق في الاقوال فقط وني لو تو تان سو بي دايا اولو بي كو لي سي لاي لو تو كي سن مو تو تا غبا ليرو لاي يي لاسان ني او تو تورو لاسان وليس المراد بالصدق هنا الصدق في الاقوال فقط كما قد يظنه البعض بل مي سي سي بي نتا وانا نغبا ليرو بيلو بي ان بارو نو داوا اورو لاسن نكو لاوا نا بي ليرو او سو تو نو داوا اورو سي سو لاسن كو اتي نو اتو دي ري اتانا تو ني ري اتو دو ري ري اتو دو تا ري او سو وان اسي لو في وان اوفر بوم بين سنوي اوفر بوم بي دياوي olu osun ti sheria ni masikini ko lu fun kalu o se to ati o se qala inna ma huwa as-sidqu bi jami'i ahwalihi inna ma huwa as-sidqu bi jami'i ahwali ay ndo gba lero ati so ni gbatan to aya ya ayyuhal ladina amanu ittaqullaha wa kunu ma'as-sadiqin as-sidqu fil i'tiqad الصدق في القول الصدق في العمل الصدق في الظاهر والصدق في الباطن قلت من بي دعو سي سي قا تو ما ني صفات الصدق يو تو بي دعو لو بوبو والا يا يابا ني صباح لل اصلا يابا القيامة تو يا كي بيتي بو كوسي ابي تو كوسي ني بي mo n se dawa yen lóòótọ́ mo n kóòtù tó yẹ kó n kóòtù mo n kan tó yẹ kí n ka mi ò dẹ pàpẹ mọ tí kìí ṣe tèmi mọ́ra mi gbogbo yẹn clear àmọ́ sídùkù ni pé ayé ni mo fi ń wa ókọ ni mo fi ń wa kí n fi gbajúmọ̀ ni mo fi ń wa eléyìí tẹ̀yìn ò ní máa fọ lóhùn àfi tí àwọn nǹkan kan bá fún yín lára nínú ìgbésẹ̀ mi àti rísí àtẹ̀rísí mi àti sọ sí mi tí ó mọ pa yẹn pé àwọn ti kọmpẹtíṣẹ ní irú agbáfáàrí tí wọn ń bá káàkiri ẹ sí pẹlú ó tún mọ pé sídìkù tó pamọ láàrin pé ìyẹn ń ṣe tọlọrun ni ó lè jẹ gbogbo wàhálà tó hàn níta pé ń sọrọ dáadáa ń kó ti sára dáadáa ó tú dáadáa àwọn àbá àlùbára lé gangan bó ṣe hàn sí wọn yẹn tínú tó pamọ yẹn ó lè jẹ gbogbo ní ọdá gbogbo ẹrù rẹ lọjọ gbé lẹkọọ yàwó torí náà àwọn apẹrù pépé ọrọ míì tún wà tó ju eléyìí lọ بي يا ايت الداعيه ان تصح بما قال ابن القيم اراد لو اف تي ما با ين كغلي ري الي تي منو الفوائد بي يرا تو بي بي يسلنا لو بي داني يسه تو تو بي جلو لو بي داني لوري لي الله او يا بو نصيحه تي افا كوت لو ابن القيم وي اصو بي لي ري ولا لو داريسيو ابن القيم رحمة الله عليه وفصل أدبقو إيوا برو إسورو أوران تي إيروما كوباين يو بولو بكرو مسوغو بوتو واني environment ماري توما تجيك يرور أولون أمر يروني إياك والكذبة إياك والكذبة صوراو فيرو فإنه يفسد عليك
تصور المعلومات على ما هي عليه انت بيرو اوريدي تي با تي جي كو يورو اولون يورو يعني لو سي فيما في ليف لو فيما بروباغيت لو فيما بروموت لو فيما انفو لو فيما وا ان سبورتيف gbogbo nkan to clear ti man kanu ti ra eya dispute se ma ka fi boy te mo gba oro yin clear tan ti sheikh yin so because o di develop go be defend di oro kan o be so oro kan o be nula na kan anything to wa relate ma maluma nkan yen information pa nkan yen ilana oro to wa yen ibn qayyim bi yo ba je ma lo se bi ma kan la wa lo di ona tasawuf إلى نار لنا أنك قل إن كنتم تحبون الله فاتبعوني أدي أوندرستاند أتي بوي أنك لقد إن آية بقرة أنكو آية بقرة تي فيروكو واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان إما ويتعلمون ما يفرقون به بين المرء وزوجه أريد أن يسمع تنسى فراق إلى نائرة طوية معلومة القرآن المعلومة القرآنية الواضحة يسي دار الله هنا عند سانجر ti mo mo kan na le sufi o ti gba kan se ilana jabata jabati al kufri at takfiriya tele ana wa jabata na le sufi nur hakim o to bana sinu sunna akware lojo ti pe ni ids it means a tafsir wa ramadan wa to ya law anzalna hadha al qur'an ala jabal o ti se sunna o ojo yin lo ko to joko to gbo tafsir aya yen ya to sin ti won jo ma ntu fun wa ta jo ma ntu ninu kini yen ninu sufi ni ma da se tafsir yen tan o so pe kin da gbe pa microphone won ni comments ola pe adugo won ko fe ko je ko won ma gbo le ni o se tan ti eri lo nda pa da pada mo gbo pada to ti pada sinu ti jani mo pada gbo pe ni yen pada sinu ti jani ne ti mo gbogbo yin lo nda ko masaba ba fo na ma pada ashahid ni pe bi gbogbo awon nkan to clear ti ye ki yan get bi o si ma daru ni ti yan ba ti develop oro iro ma fe paro ilaiki oro ife defend oro wa hakada al ma'lumat tafsud alayk gbogbo ti ye ko get re afa woni yo ma je mo lo e ya to si kwani ba ti todo ti eje nikan kol wa yufsidu alayka taswiraha wa ta'limaha lin nas ko tu kubelu mi wa yufsidu alayka taswiraha wa ta'limaha lin nas tasawwur ni ba ti wo femu furare taswiru ni ko fe sala yele belu mi in to ron gina lo tu ma sala yin fa mi in ti o da lo ma ko mi قال فإن الكاذب يصور المعدوم موجودة والموجودة معلومة والحق باطلة والباطلة حق والخير شر والشر خير أجري جدا فإن الكاذب يصور المعدوم موجودة والموجودة معدوم والحق باطلة والباطلة حق والخير شر والشر خير وني توري قريدا ان كنتي كوسي نيو كليم كووا اوليسو لا بوري بي غاتن سو اني يوتي سيما اي سي جا كوسي ما باو nkan tẹ n sọ ẹni yẹn ti n ṣe nkan tí yóò sí yóò ló wà nkan tó ló wà yóò sọ di pé kí ni ẹ dáhùn yóò sọ òótọ́ di
يرى يوصى يردي والحق باطلا والباطل حق يوصى يردي عبرو يوصى عبرو ديوري إن المعلومات كلها فاسدة أكبر كالتي بعدين قال فيفسد عليه تصوره وعلمه عقوبة له أو فيفسد عليه تصوره وعلمه عقوبة له بقولي أكو جت بقولي أكو ما لا كان يرجع بقولي هو هذا رم الله أنزل الدنيا ما بيكا كري الله في فيديا جين أبرو يراني وان بابو نور تبو تفي تبي هذه سطارة كذي وين الكذب يا عدي لا الفجور تفي وا سكالي سبي الله مستعان أوايا تفي قارئين يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين هذا يوم ينفق الصادقين صدقهم أوايا تقوتني من صيام وقال فإذا عزم الأمر فلو صدق الله وجاء المعذرون من الأعراب أنت في قوت نبي آية الدينية إلى قول ربنا سيصيب الذين كفروا منهم عذاب أليم osi awon ipa ewu aburu oranda wala isoro ele ti yoro mo ko baya o so lori serisi ambe lo won ile da wa o sale kan lo lori wa eja ko ni kan wa ma shayun idha fakarta fihi bi adhaba lil muruati wa li jamali وما شيء إذا فكرت فيه بأذهب للمروءة والجمال من الكذب الذي لا خير فيه وبعد بالبهاء من الرجال وما شيء إذا فكرت فيه بأذهب للمروءات ولجمال من الكذب الذي لا خير فيه وأبعد بالبهاء من الرجال وأبعد بالبهاء من الرجال أجاوي وما شيء إذا فكرت فيه بأذهب للمروءة والجمال من الكذب الذي لا خير فيه وأبعد بالبهاء من الرجال أقولي نكي وما شيء إذا فكرت فيه ونكو سين كاكا تو بارو نو سين تاب سو دا داو كو سين كاكا بي أذهب للمروءة تيو في مهم ومالوا بي كوجو بي أشد ذهابا للمروءة تي مهم فين سو يدوما يي هوني كاكو مالوا بي kosin ti ma nfa to in to fe so yi kosin ti tun ma nfa ti o gbe aljamal kan ri yan gbe omo je daada ni yan to yaye ni kosin ti ma mu yan gore wa min al kabi to to ke yan ma paro bu je anfa ni awon yo ma simo si bu je lowo ni owo owo re lasan ni won ma wa ba won se gba bu je lasan ni si o ni won ma sisi ọkùnrin ló jẹ ni obìnrin ló jẹ ni irọ́ máa ń bọ́ ọmọ ló àbíyàn jẹ ẹ sì máa ń bẹ wà jẹ onímìnira kẹ́ẹ́dì bíi kò sí tó tó rọ́ tí ó bá nǹkan jẹ́ fún yàn. alẹ́bí láàkọ́ irọ́ tí a máa pẹ́ kò sóore ń bẹ̀. wà á bá dàbí báyìí mìíràn rúrì jáàlì ìjọba ẹwà tí máa ń bẹ lára pé èèyàn yé èèyàn ni irọ́ a máa ń lé kó lára rẹ̀ wọ́n yẹ́ rí dáadáa lára rẹ̀ tó bá ti jókòó
إياك وما شيء إذا فكرت فيه لأضعب للمروءات والجمال من الكذب الذي لا خير فيه وأبعد بالبهاء من الرجاء إياك لكسي وما شيء إذا فكرت فيه لأذهب للروحات والجمال كذب الذي لا خير فيه وأبعد للبهاء من الرجال من الرجال إجاتك وما شيء إذا فكرت فيه لأذهب من الكذب الذي لا خير فيه وأبعد بالبهاء من الرجال بالبهاء البهاء البهاء أجل كيف جواب أجادك وما شيء إذا فكرت فيه للمروءة والجمال وأبعد بالبهاء من الرجال وأبعد بالبهاء من الرجال نسبة أقول لهم في الظهر قال لي تمثل أقول لهم 250 طيب أجا ونو مقدمة صحيح مسلم كاتوني نشاط جي كاتو وانتين بمبي لوري اجنسي ايرو اجنسي يما سما ونيرو اجنسي يما قبيلين يرو اجنسي يما قبارون نويس اتاو ونا تسو مبازي سورة فان وقوين مقدمة صحيح مسلم يقوم بمبي ني باب وجوب الرواية عن الثقات وترك الكذابين والتعذير من الكذب على رسول الله صلى الله عليه وسلم التي آيات بينات أحاديث نيرات آثار قيمات وحولات طيبات تي ما دي لي سانفانيفو علام فانيكا كاتاليس مولاي لاي ورلون مالك ولا تنقع تاسين دا قولا سيكا لو كيلي ورا نبي محمد او متى مما يبا لي وجادي تو مالدو الا ما يجادي تو مالدو او ورا افا ان جي ماتي سانفاني فو اما بيلون فو لي ادين كامي وريسو ما وانا ني ọrọ irọ nu da wa na lawa awa na si ribu si pe ka to emi o gbọdọ joko rọ eyin na gbọdọ joko rọ emi o gbọdọ gbilẹyin o ni rọ eyin na gbọdọ gbilẹyin o ni rọ emi o gbọdọ spread irọ eyin na gbọdọ spread irọ gbogbo bata ba ti wọn rin to fẹ mọ si bẹẹ gbogbo ala gbọdọ duro lapapọ lati tako labẹ wọn ta'awanu ala albirri wa taqwa ولا تعاون على الإثم والعدوان. كلو أني يا دان دان بافي ساتوسي. ولو في جاكو يداكو يداكو. بو كاتا ما في أورو كاسي كجي. تولي سامفاني. سامي لامفاني.
اما جا اغبي نغبي وجا في سنة ثاني كك يا عمي لو لو ريدا دا ادب لا دوا دي بانفا ما بانفا كك دوا لي سامباني وتي سنتو لا غبارا ما اي دوا يا كي وان تاكو يك كان تو بوغادا كي يزل ايره ولا غبارا ري ني او افا سلا ايره ني كو سابو لا تي باكيس نريد الخير للكل وري لان فيفو بو لون دا كو ساجي ري بفوا akoko babu ninu awon babu marun ta fe ara mu awon kapo kan be ni waran sisa on so fun wa bi ona yen ni ka ma gba imo imo be la tara hadith annabi ta ma gba ati to ba tele lona awon to du to ti won gbiyan support ti lawon ma je mu ti opa mo awon afara di sisa lalai tuma ne ke awon ti won bodo gba hadith annabi muhammad wa ambo je fiqat gbo awon ni ma aye yoku na o ba ja kon fiqhu afala ni afo ni usul fiqh ta ba me zolo ti won sa won bodo je fiqat won bodo je bi ijma'i la ilaha bi ijma'i al ulama ina afa ko be ati ka fi awon kuro ta ba ti ma ku kuro lele afiwale ati sora kuro ni bi ima paromo se olohun awon kan yi lo je babu ala koko ele ita ko fe ka ninu muqaddima sai muslim leyin oro re to ti siwaju ati methodology to fi gbe tira ikale babu ala koko ni into fi bere na ni ja ko fi bere ni won ba ati bi ta a fe ka kan kokan قل هو علم وفقك الله تعالى ان الواجب على كل احد عرف التمييز بين صحيح الروايات وسقيمها وثقات الناقلين لها من المتهم الا يروي منها الا ما عرف صحه مخارجه والستاره في ناقله وان يتقي منها ما كان منها عن اهل التهم والمعاندين من اهل البدع ثم استدل بايه الحجرات وبايه البقره وبايه الطلاق قل لهم الله في سبونغ ايماناتوري ري ابا توغا بيدنا جونتو جدا لوري بوغو انتو ماما عيني كي عيني كفا تومو تيا فسوسي تومو ياتو لاني كيا ان كان تو داني كاتي او داني ان تو راسو داني بو محمد دو دا اون صاحبي اتي بي بي لو تي جيما تي يا بيلي سافان تا الي دا اورو تو لالا فيا اوري لي لالا فيا ان تو ماتي دا ماما اي او تي دونا يا لوري اي ان تي اون بو اسو فون اي باكنا اوان تي وان تون جا اوان افا تان غبا دي فو وان تان غبا اثارو وان ati gbogbo en to ba wa labe qiyas pe oun na nko yen leko esin ta mu ma lare to ma awon to je ni to du to nu won si awon to je pe akefin si won ki se en ta ni fokan bale si tata raporo won man ta ko pile si aba ma paro la ni awon eyin en to jona yan furu eni be to ti ma yato yen olohun o ma lohun ma kiwo lola gbogbo eyan o ma ka tira gbogbo eyan o ma lo le kiwo gbogbo eyan bii se hadith ni kan ni won so fun wa gbogbo esi na so o ma gba nkan kan lodo awon eyan nibi awon egba wa ba awon eyan ko fe ko afa won ti won fe so yi a oju ona ti kan igba jade oju ona to la lafiya awon ti won gba wa awon eni to je pe ahlus satri ni won o ni gibi gibi kìí ma sùúrù náà gbàlérò alùsàt ẹbí sàtàrọ ọhúnmọlọ ṣùkánà wọ̀tà àlà ọhún alàlkhayr tọ́màtì ẹ̀lábùkù kan àmọ́ àfi tọ́màtì àṣìṣe kó sì sọ̀rọ̀ fún gbogbo yìí tó máa wá nínú àwọn ọ̀rọ̀ anẹ́bì ni àbọ̀rọ̀ àwọn sẹ́láfù ni àbẹ́kọta abẹ́bí sẹ́sì náà ni èyí tó bá gbojú ọ̀nà àwọn ẹni tí a ń kẹfí sí pàápàá jùlọ àtàwọn tó tún jẹ́ alátakò òótọ́ nínú àwọn bídà ó sì mẹ́rin wá ẹ̀rí ayọ̀ lẹ́dínà àmọ́nú ń jẹ́ àkún fásikún àtàwọn ẹ̀rí mi láti tọ́ka sí lẹ́yìn eléyìí ó wá sínú
eri ninu ora nabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam ile je pe nto so yen an pada kan ninu eti o kan wa nibi babu elekeji babu elekeji ni babu taglil al kadhibi ala rasulillah sallallahu alayhi wa sallam wo le oro ti o fi o nile lile to le lese ati ni eri pa ko je pa nabi la pa romo tora nabi ni pe iro ta pa mo won da bi iro ta pa melo tori ti en ba ti pa romo nabi e si o da romo yen lo o yen ni pe mala nabi na lo si ni ba ti oni ma wa isi o se le wa gbe ahadith wa se je pe an pa ko hadith yen hadith al mutawatir ni hadith man kadhaba alayya mutaammida to wa lo si si al qaw akoko ogu wa lo ali annabi sabbi la takdhibu alay amma paro mami fa innahu may yakdhibu alay daju sake to ba paro mami yaliju aljanna yaliju jari yaliju aljanna wa in may yakdhibu alay yaliju an-nar wa sallallahu alaihi wasallam jazakallahu khair fa innahu may yakdhibu alay yaliju an-nar fa yadkhulu an-nar yendo ba paro mami annabi muhammad yowona lẹ́yìn náà gbé hadith mi wá tí n sọrọ topic hadith anas ọmọ malik nínú hadith tó ní toruku púpọ̀ fún hadith man kadhaba alayya mutaammidan ni hadith anas ọmọ malik walil ulama fi dhalika ajza walidhalika lam yakun ibn al-jawzi nínú mawdu'at rẹ ó tatabba'a toruku rẹ níbẹ̀rẹ̀ tira rẹ hadith anas yìí annabi man ta'ammada alayya kadhiba bolo kana bolo to fi wani oni bolo mi en to ba ma ma ba yiro ma mi fali yatabawa maq'adahu min an-nar kenna lo wa aye joko ninu na kale fun re yen pe o wo na ni yen to ba ku lori be arif mi arif abi hurairah radhiyallahu ta'ala annabi sallallahu alaihi wasallam man kadhaba alayya muta'ammidan falyatabawa maq'adahu en to paro ma en to mama ina ni anabi so hadith al mughira anabi ni inna kadhiban alay laysa ka kadhibin ala ahadin daji daju pe paro ma mi kudabi pe payro ma elumina tiyato simini ni da faman kadhaba alayya muta'ammidan falyatadawwa maq'adahu min an-nar وطريق اخر من حديث المغيرة هذا ابن شعبة بس مو جونا ميوا الي تون فيني لفوا وعلى عندا يسورو اغبو تن بن بكيه قرما النبي محمد صلى الله عليه وسلم الي تا انا تي مبي اتي توكا سي وجوني ينا رات الله اكبر علينا الدعوه الله اقول ما حديث بغواي ما مخورنا بغوا لو كتاب العلم باب اثم من كذب على النبي صلى الله عليه وسلم كتاب العلم باب اثم من كذب على النبي صلى الله عليه وسلم انه كتاب العلم لا تري لو بيجي بي اجي بي نينو انت ما باي ما جني كيرو وامي كتاب العلم اللي تعني تجوا الامام كيرو الامام البخاري وسم واني باب اثم من كذب على النبي صلى الله عليه وسلم اس يولي ورا تبي زو ما نقول لي سين تو بارو من النبي محمد صلى الله عليه وسلم حديث 106 107 108 109 110 انه كني 110 زين داري 110 جزاك الله خير 106 107 108 109 and 110 110 ibelaji awon hadith yen ninu afa wa bukhari na kala wo ati awon to gba wa to le ku si didi to wa ninu sai muslim kawa lo ma le nu ma be lasan awon yen mi lo gba nu sabi assignment kan wa mo ele yan to ati in so ti bukhari te ma lo wo ale ku sabi mi wa ti o si ni ati sojele itari takhallasna ati pari pelu
bambo ile kijibai kama hadithi igbiti wa koja kinto ambe gbo igbiti wa koja awon azar bi tafeka igbiti wa koja kafi mabi maroma ndebo muhammad silagbara iparo mesi silagbara kama fa igba iro lai lani wa o ma je ololufe wa ni on promote yore bambo ile ketana bambo ma ti akan ara fe ri ko je ni won ba وني باب النهي عن الحديث بكل ما سمع نينو نتي ما نجي كيان جوبورو الي يغبالي نو داوا باكان وني كو فيسو بو تو با تي غبو با با جي لو تو با تي تاپو اي تو تاپو بو تو جي بي اوني با سي بيلو كو فيسو دوجو تي او بو دي تي ري بو سي بي لانجويج تي لو نانو با اي لو اوني ميلا دي اوني او بو دي تي الله مستعان yẹn kí ìmọ̀ sọ́gbogbo tí èèyàn bá ti gbọ́ tí èèyàn lájọ́ pé gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ náà bọ́lá mi sọ ẹlòmíì lè fi kún ẹlòmíì lè yọkù ẹlòmíì lè mọ̀ọ́mọ̀ wá fẹ́ bá yẹn dé onídàáwọ̀ ó máa ń sọ́ra fún mo gbọ́ tí lágbájá sọ fún mi nígbà tí ẹni tí wọ́n sọ̀rọ̀ ń parí pápá táwọn sọ pé kò rí bẹ́ẹ̀ ẹ̀yìn wá nípadà rí kẹ́niyẹn kọ̀rọ̀ rẹ̀ dé àkọlẹ̀ sì ti gbé oni fẹ kó jẹ èmi náà gbọ́n bí kan ni ọgbọ̀gbọ̀ tura nẹ́bi ti wọ́n wọn pé kàfá bíi mọ́rí ìkẹ́dì bẹ́ẹ̀ni ayò hadithá bíi kò lè máa sẹ́dá nínú ọ̀rọ̀ yọrọ̀ là nẹ́bi pé ṣíṣe kó lù máa yóò sì máa ròyìn kọ́ ẹ̀ kí ẹ sì gbọ́n tí yàn gbọ́n ni máa ń sọ tóró rí ṣíṣe àwọn ẹni wọn ń ṣẹ́kí ni wọ́n ń fún yàn ní information ti ayò lè dín náà àmọ́ àwọn tó ti fífọ èèyàn kan èèyàn tó kéré ní máa ń kíyèsí nínú ọ̀rọ̀ míì níwájú kẹ máa wù ú eléyìí tí ìmáàmù málìkì sọ rọ́pùmù 10 ibẹ̀rin ibnu wahbi ni kọ́lẹ̀ lè málìkùn àfáàgbà ìmáàmù dárí ìdọ̀rọ̀ bẹ́ẹ̀ málìkì sọ fún mi اعلم انه ليس يسلم رجل حدث بكل ما سمع قل اللهم وفيصوم وفيصوم مامو مامو بو مو بو اما كوني و افا لو قدادا افا سني ونا لما بي اني نو ني لاو ايا اوكوني لو جيني اغوبيري اوني لا لودو الله وسني لا نبي تشالنج اوي ayọ challenge ẹni tí bá ń sọ gbogbo tó gbọ òun á tán síbẹ̀ wọlé ayọ kúnnú ìmáàmán àbàdà ẹ ìmáàmán fìlàyé wọlédàlì kankan nílò ìlànà ìdí múnà sùkú tí ìlà ìdá dọ̀rọ̀ tí wọ́n hàjẹ́ àwọn àfihàn kan sọ̀rọ̀ ẹni àwọn ìpìlẹ̀ já sáájú màtá máa kọ́ sí ẹ̀ jẹ́ kó kí ẹ̀ láti máa sọ̀rọ̀ láti máa sọ gbogbo tó máa gbọ́ bí alìbádáwí bá sọ fún bí alìhádọ́rí bá sọ fún ara òkú ló sọ ni ara àlú ló sọ ni ẹni tó sojú rẹ ẹni tí sojú rẹ ni o ọyọ máa sọ gbogbo information jáde náà ni ìpìlẹ̀ já sáájú màtá kọ̀ sí kí ló fa ọwọ́ yóò hàdí fún ní kó lè máa sẹ́mi à ọ̀dọ́lá bí màsáwò dínà wọn kò tiẹ̀ lọ́rọ̀ tó ti déédéé lọ́rọ̀ tá nílùú wa muhammed sallallahu alaihi wasallam ló sọ tayib ninu oro mi ti abodo to kiyesi eja dun bi mabu eja wa si mabu elekari babu nahi ani riwayati ani du'afa walihtiyati fi tahammuliha into wa niki ko fun wa ninu ofesi níbi ká máa gba ìgbà wa àdìsí ànábì ni ọ̀rọ̀ wọn sọ́lẹ̀ fún ni àti tí a lè fi wí ohun tí ń jẹ́ mọ̀ wá jẹ́ pàwọn àti wọn kájú òṣùwọ̀n wọn là ń lọ gbà lọ́dọ̀ wọn àti ìṣọ́ra sí níbi gbogbo tá a bá fẹ́ mú lọ́dọ̀ àwọn èèyàn ní àdìsí ni àbí tó jọ bẹ́ẹ̀ imam muslim gbogbo àti abá ti rí àdìsí nínú mọ̀kọ́dímà ntọ́jọ sọ ni pé àkọ́rọ́jàwó مسلم في مقدمة صحيح أني أخرجه مسلم
awadake alay tobatni akhrajahu muslim tobati dake tutumani fi sahihi bodanya ke oro yen hadith yen muslimu muqaddimani un akhrajahu muslimun fi muqaddimati sahihi tuma aje ko pada tun bi si waju ha atike jare aha tori majemure bi muqaddima ko majemure fi fil kitab condition to gore si bi muqaddima ko ni condition to gore si ni kini ni bi no chara gaga tai edubba mi tun sallallahu alaihi muhammad sallallahu alaihi wasallam حديث أبي هريرة رضي الله تعالى عنه النبي صلى الله عليه وسلم زبي سيكون في آخر أمة أناس يحدثونكم ما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم وإياهم النبي نمبو وقبو يا نمبو نقبن يا الأمة بي أو يقا طوما صفوي إن كتير بوري إن يتعب بابين aje bi je ma gboro ajoji ninu ti je ma fi farabale ko to moro lo afa mo ni ka ma gboro ka lo afa ta gboro lo gbo ko lo pa afa ya anna hadha al-ilm mashhur in to common no esora libi ke ma gboro lo won awon na si sora libi aburu ti won ma faka ti gbe yen re iru e na lo wa libi elekeji to tele الله المستعان انيزو ابي اذر مي نسبتين في عبد الله بن مسعود ان الشيطان لا يتمثل في صوره رجل فياتي القوم اجري 17 رقم 17 1 2 3 ناني تبات دي نبي باب تي ان كان 1 2 3 الك تاري حدثنا ابو سعيد العشج اها وان الشيطان لا يتمثل في صوره الرجل شيطان من غاو ونا يوا افا كاني شيخ كاني ريسريس يا ونا يغوا فياتي القوم يزي وابا ويا فيحدثهم بالحديث من الكذب يزي ما كبروا فوا كما قالوا فوا فيقولون فيتفرقون aw yen jiwa gboro yen ti oda tan fa yaqulu rajulun minhum elni ko ma sonu ke samitu rajulan a'rifu wajhahu wa la adri ma ismuhu yuhaddith gbogbo ni kan tin soro amon yen ti deni yen madada se men to wa ma wa soro ashayidi ta fe mo bi ni pe shetanu ni la pa lara awon yen esi ja ki esi gbogbo awon majahil ori facebook awon yen se mankulat ori sisi ọkàn ni mankul kò ní lè kó kọ èèyàn síbẹ̀ gbogbo kí ojú ọba ti lè kó pa àfáà tá a lè mọ àfáà òun ni síbẹ̀ wọn sọra fún ọpọ lórí social media yọrọ àìtó adal mankul first ascent to n kálukú bá máa fún káàkiri tàlẹ́ntọ́ mọ àkáǹtì aljanna lórí facebook àwọn náà dẹ̀ lákàǹtì bẹ̀ àwọn náà sígi ni wọn lákàǹtì bẹ̀ tayin àwọn sẹlẹfù tó sọ ọrọ tó jọba yẹn nípa ìlànà ṣẹtọn àtàbùrù ṣẹtọn eléjì ọmọ fi ń dé sẹrú máa yàn lọwọ tí o máa gbé tí èsì tọlọ́wọ́ àtijíṣẹ́ rẹ tí o máa gbé kán tí o máa tàn kán gẹ́gẹ́ bí èsì fáwọn èèyàn a parí rẹ ní sókè pé ìfẹ́ ká tó padà wá sí mọ́kọ́dé màmá àsìkò tí wọ́n pè wọ́n sì ti wọlé باب بيان أن الإسناد من الدين وأن الرواية لا تكون إلا عن الثقات وأن جرح الرواة بما هو فيهم جائز بل واجب وأنه ليس من الغيبة المحرمة بل من الدب عن الشريعة المكرمة أري أولو فايرو كيجو كوائي كما داكي أبدو بقاعدة تيوسيدي الإسلام أبدو بلاي تني سورو تني بروبلم tola kiyesi to bukata to se te ba je qaida ta lo la yajuzu an naj'ala khilafana fi ghayrina sababan bil ikhtilafi baynana orayti okan ori sisi oro to po wa ta fe ko ti dara nbe amenu ma nkan yo kan na to ta pare oro si bi kama orisun ibo ni imo ti nbo
tinja walisu bunati madithi wa nati muathari wa nati magboi wa hada nati muqaida wa sunni kwile tali relate manu aya qur'ani abi hadith ninu yesu walowa aikan gba ni aikan gba kan wala papa kan lo gbe kale ati pe daju saka igbegba wa ike khola gba ko to tele ko le sele ati ko je pa awon to du daada ni ka tetira si waju won ni kan mula fa ni kan lo le ki won ati pe awon to je pe won gboro nabi wa awon afa yoku na ti won da sore se nko awon okun won kiyasen ki aswabu ko ti ba nbe lara won kama nku nti won pa se kama wi iso oleto oda juma yen lo yo ma jona yen lawon asiko mi daju saka yin o si sinu oro eyin ti o se wo bi ki se pe idamu bo sharia lapon ni ni dede kina wa se ati ona ola fi jina si awon ore ti o leto oda baba n soro nipa eyin ti o se se abalaga dale an bo wa pa ki si laye mi nipa ri bayi ere ita se pari si kaje kiyan na to wala siko yi oni oro muhammadu masirin ele ti okoko muwa atele keji oro muhammadu masirin ye awon to so po nu salaf aman muqaddima yi man muhammadu masirin inna hadha al ilma dinun fadhuru amman ta'khuduna dinakum ima yesini efura erunu ewoye si ẹni tí ẹ gba ẹsìn lọwọ rẹ ẹlẹ́ẹ̀kejì látọ̀dọ̀ muhammad masiri náà ó sọ pé lámìí ẹkú nu yẹsàlú náà ní isnad tẹ́lẹ̀ wọ́n síwájú àwọn tó sáwájú àwọn nìkìbárí tàbí àwọn tí wọ́n sáwájú wọn láwọn àgbà tó tẹ́ láwọn sàbí àdìgbà muhammad àtàwọn tí ó sáwájú wọn láwọn sàbí gan láwọn ara wọn wọn ń béèrè lọ́wọ́ yẹn pé àdìsí tó kó tí yóò ta ló sọ fún ọ torí kò sí kọlọrọ sí fàlámà wákò àti fìtínà àmọ nígbà tí fìtínà ti ṣẹlẹ pàpà jùlọ nígbà tí wọn ti pa uthman al-affan radiyallahu ta'ala an al-khalifat al-rashid al-adil nǹkan ti yàtọ yọrọ ti wọlé àdánalẹ ti fẹ máa ṣẹlẹ lọlọkan ọjọ kan ju ti tẹlẹ lọ àti gbà wọn kọlu wọ́n ti wọ́n máa ń sọ gbogbo tí ẹ bá ti kó ti àdìsí àbí tó jọ bẹ́ẹ̀ sàmúlẹ̀ náà rèjà àjẹ́ pé lásìkò tí ibi tí náà bá ti ṣẹlẹ̀ ẹjá sọ́ra ìkọ̀díyẹ ti rèjà àwọn tala gba nǹkan lọ́wọ́ wọn àwọn tala gbọ́ nǹkan wọn torí àsìkò fitinà àwọn èèyàn oríṣiríṣi mi ò tún jáde ẹ̀ka tó gbé alágbájá ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ alágbájá ní ìsìgbà tẹ́lẹ̀ wàá kẹta fitinà tó wọ́n nílò rèjà ìtinà máa ń bí àwọn èèyàn jáde sọ̀wọ́n ìbéèrè tẹ́lẹ̀ àmọ́ gbàdí bìtì náà ti ṣẹlẹ̀ wọn ni ẹsọ ọkọ àfáàyìn ẹsọ àwọn èèyàn tó kọ ẹgbẹ́ ó bí wọn táwọn náà máa ń bẹ̀rẹ̀ pé ẹdàbò ilé ike wú wọlé ẹni a máa lọ ohun àfáà wọlé àní. fọyín dọrọ ilẹ̀ ahlẹ̀ sunnati fọyín kọ̀ hadith wọn fọyín dọrọ ilẹ̀ ahlẹ̀ bẹ́ẹ̀ dàáyì wọn láyé kọ̀ hadith wọn. wọn wá kí èsì táwọn onísùnà kálí súnmọ́ wọn kẹ́kọ̀ọ́ hadith àti tó jọ bẹ́ẹ̀ wọn sì wòye sáwọn tó jọ bẹ́ẹ̀ dáa láti jìnà sí wọn láti má kẹ́kọ̀ọ́ tí ó ní oṣù pẹ̀lú ìtí yọkọ bẹsẹ wọn lẹyìn mí láti mọ sọ àríwáyà tó anil mọtẹdìà àwọn ọrọ sì ti lọ lórí ẹrí bá ọ wà sàlàyé dáadáa àwọn sálàfù gba àríwáyà lọ bẹdẹà òǹkọlà ń sọ. sọ bí kì í ṣe pé àwọn bẹdẹà tí wọn gba hadith anabi muhammad táwọn sálàfù kan fi bùkátà sí wọn lọ́dọ̀ àwọn sunna afa àwọn ni wọ́n ti gbà á látó yàyà kú ya táwọn ló bẹ dáa ìdá ìpele hadith anabi muhammad mina sahabati ahli sunna ila tabi'ina ahli sunna wa ila tabi'ina ahli sunna àjẹ́wé kẹ́ni kan wá jẹ́ kí ó sunna mú ló kọ́ kójú ń bẹ dáa a ní jẹ́ kí masilamu yìí sọnù ẹ gbà á ẹ fi bẹ dáa rẹ lẹ ẹ sì sọ kú ní bẹ dáa ni. àbí ọba nínú sọ̀kan ọ̀tá àlá ilé ìta aláǹfààní àti àtúbá délẹ̀ yìí òun náà ní jò ààbò sí alimọ̀kọ̀dìmà tó àtàṣà nafa allahu bina jami'an wa sallallahu wa sallam wa rahmatullahi wa alihi wa sallam.